There is no land called Nigeria. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves. We are not Nigerian. Okay, where is Nigeria? Where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that had been forced together to live. In one pathetic country. So anybody who goes there today to say pray for Nigeria, that person is just deceiving himself, because the people who want to be that Nigeria had not sat down to agree if they want to. Okay, gbogbo wa lórí ètò tí alẹ́ ètò tálẹ́ òní ẹni jẹ́ 18/06/2025 ọjọ́ ẹni jẹ́ 18/06/2025 nínú oṣù kìíní 18/06/2025. Mo kẹ́yìn ìyá mo dẹ̀ kí ẹ̀yin bàbá. Mo kí ìyá wa mrsmudupeonitirimkoabiola. Mo dẹ̀ kí bàbá wa olórí adélé bàbá wa Mobọ́lájí Akínọlá ọmọkọ̀rẹ́. Mo kí bàbá Black Lion. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn adélé méjèèjì tó wà lórí ilẹ̀ Democratic Republic of Yoruba. Gbogbo wọn mo kí obìnrin mo kọ́kùnrin. Bẹ́ẹ̀ ni mo tún wá kí gbogbo àwọn mídíà tó ń gbóhùn sórí afẹ́fẹ́, gbogbo wọn pátápátá mo kí. Bẹ́ẹ̀ náà mo tún wá kí gbogbo àwọn ìyá wa. Ó bẹ̀rẹ̀ látòrí ìyá wa bíbí ọmọ Yorùbá, ìyá wa Tèmídìé, bàbá wa Mickey Bass, bàbá wa Ọlẹ́bù Olúṣọlá, àti bàbá wa Ọlá Clinic, àti bàbá wa Ìyàn ọmọ Oòduà. Gbogbo wọn pátápátá mo kí lórí ètò tí alẹ́ òní. Elédùmarè lọ́jọ́ tó ní kò ní fi wọ́n lẹ̀. Bẹ́ẹ̀ náà mo kí gbogbo àwọn tó ń ṣe ètò, tó ń láìkì ètò, tó ń pín ètò, tó ń ṣe gbogbo wọn pátápátá mo kí. Mo kí ìyá wa Mọ́táyọ̀ TV mo kí yín. Mọ́táyọ̀ TV mo kí yín. Màmá Elédùmarè ò ní fi ilẹ̀ ìyá àtọ̀nà yín ò ní dá ọdún. Àtàwọn tó máa padà láti lọ wo ètò yìí, gbogbo wọn pátápátá ni mo kí. Mo wá fi kíkí, mo wá fi parí ẹ̀, mo wá fi kí bàbá wa Ades, ilé àtọ̀nà yín ò ní dá ọdún. Àti iṣẹ́ tó ṣe ń dún, Elédùmarè ò ní fi ilẹ̀ mo kí yín gidigidi gan. Má gbà àkókò wa jù, ọjọ́ ń lọ, ẹjá máa fi bẹ̀rẹ̀ ètò yìí lọ. Ẹ ṣé gan. Is Nigeria an Ile Ede? Let us start with the understanding of the word Ede. The main word there is the word de, and it means to bind. It is from that word we got the word Ede, which means bondage. A Yoruba saying goes Ede lafin de ero, and that gives us an insight into how the Yorubas see language. Before words are spoken, they first have to come to our minds as thoughts. It is language that we use to bind those thoughts into something that can be spoken. Ede lafin de ero, ohun tó ń de nǹkan là ń pè ní èdè. And what are we binding? We are binding our thoughts into spoken words. But more than that, Ede is what binds a people together. When a group of people speak the same language, they share a very different kind of bond. To speak the same language already means we think alike, because the pattern of the thinking of a people is always embedded in their language. So ohun tó dè wá papọ̀, ohun ni èdè wa. And that is why the Yoruba word for nation is Orílẹ̀-èdè, orí ilẹ̀ tí a ti ń sọ èdè kan náà. A geographical expression within which a mutually intelligible language is spoken. And that is why the word tongue can be used in place of nation, because what makes a nation is the fact that they speak the same language. And this sameness of language is always responsible for the greatness of any nation. England understands this fact, and that is why they have pushed the English language to where it is today. Russia understands this, and that is why they seize every opportunity to speak their language. The Chinese understand this importance of language, and that is why their own language is the language of all their technological products. Ashalewa also understands this fact, and that's why they have devoted their lives to promoting the culture and language of the Yoruba people. There is no telling the greatness that the people will experience if only they decide to speak their language aggressively. That saying goes, èdè la fi ń de èrò. Ẹni bá ń sọ èdè elédè, èrò elérò ni ó máa rò. Ẹni bá ń ro èrò elérò, ìṣe oníṣe ni ó máa ṣe. Ẹni bá ń ṣe ìṣe oníṣe, ìwà oníwà ni ó máa wù. Ẹni bá sì ń wo ìwà oníwà yóò jẹ́wọ́. Our ancestors came up with that because they understand the importance of speaking one's own language. As I have said earlier, a people's way of thinking is found in their language. Their culture, their concepts, their reasoning, everything about them can be found in their language. You can't be a proper Yoruba if you are not speaking the Yoruba language. So if you are watching this and you can't speak the Yoruba language, you've got to do something urgent about it.
Ashalewa is an institute that teaches everything about being Yoruba. They teach the language, how to speak it and how to write it. They also teach the culture and the history of the people. You should take advantage of this for yourself or for your children, especially for those of you outside Nigeria. If you want more information about how they run their programs, please send a DM to this Instagram handle or contact this number on WhatsApp. Trust me, this is the decision you're going to be glad you made. Washiri. Àṣà wa dára, àṣà wa rẹwà, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Àṣà wa dára, àṣà wa rẹwà, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Àṣà wa dára, àṣà wa rẹwà, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Àṣà wa dára, àṣà wa rẹwà, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Òrìṣà tẹ́nìyàn bá ń bọ̀ tí kò bá fi hàn ọmọdé, ó dájú pé òrìṣà yẹn kò ní pẹ́ rárá. Ọ̀làjú ló dé ló mú gbogbo dorí kodò, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Òrìṣà tẹ́nìyàn bá ń bọ̀ ará tí kò bá fi hàn ọmọdé ó dájú pé òrìṣà yẹn kò ní pẹ́ rárá. Ọ̀làjú ló dé ló mú ohun gbogbo dorí kodò, ẹ jẹ́ ká káwọn ọmọ wa àní láṣà wa. Àṣà wa dára, àṣà wa rẹwà, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Àṣà wa dára, àṣà wa rẹwà, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Èdè wa dùn láti sọ, bẹ́ẹ̀ ló rọrùn láti gbọ́. Ká ṣètọ́jú àlejò ńkọ́, lára àṣà wa tó dára ni. Ìdọ̀bálẹ̀ ní tọkùnrin wa, ìkúnlẹ̀ ní tóbìnrin, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Èdè wa dùn láti sọ, bẹ́ẹ̀ ló rọrùn láti gbọ́. Ká ṣètọ́jú àlejò ńkọ́, lára àṣà wa tó dára ni. Ìdọ̀bálẹ̀ ní tọkùnrin wa, ìkúnlẹ̀ ní tóbìnrin, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Àṣà wa dára, ó dára, àṣà wa rẹwà, ó rẹwà gẹ́gẹ́, ẹ jẹ́ ká káwọn ọmọ wa, ẹ jẹ́ ká kọ́ ọmọ wa láṣà wa. Ká má fèdè lédè kùdì wa rẹ àṣà wa rẹwà, ẹ jẹ́ ká káwọn ọmọ wa, ẹ jẹ́ káwọn ọmọ wa láṣà wa. Àti bùbá ní tiwa, kẹ̀m̀bẹ̀ àti ṣòkòtò, káwé gèlè kó dúró lórí, kágẹ́fìlà kórí ẹni wú. Dàsíkí ń bẹ nínú aṣọ wa, àrán àtòfì ò bẹ́yìn o, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Ìró àti bùbá ní tiwa, kẹ̀m̀bẹ̀ àti ṣòkòtò, káwé gèlè kó dúró lórí, kágẹ́fìlà kórí ẹni wú. Dàsíkí ń bẹ nínú aṣọ wa, àrán àtòfì ò bẹ́yìn o, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Àṣà wa dára, àṣà wa rẹwà, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Àṣà wa dára, àṣà wa rẹwà, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Ká sùn rárá kákéwì ńkọ́, ṣebí lára àṣà wa ni. Ìjálá ẹkún ìyàwó ńkọ́, lára àṣà wa tó dára ni. Ijó wa ṣáá ní bàtà o, ọlọ́jọ̀ àtàgídìgbò, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa.
kásùn rárá kákéwì ńkọ́ ṣebí lára àṣà wa ni. Ìjálá ẹkún ìyàwó ńkọ́ lára àṣà wa tó dára ni. Ijó wa ṣáá ní bàtà o, ọlọ́jọ́ àtàgídìgbò, ẹ jẹ́ ká káwọn ọmọ wa àṣà wa, torí àṣà wa dára, àṣà wa rẹwà, ẹ jẹ́ ká káwọn ọmọ wa àṣà wa, àṣà wa dára, àṣà wa rẹwà, ẹ jẹ́ ká káwọn ọmọ wa àṣà wa, àṣà wa dára, àṣà wa rẹwà, ẹ jẹ́ ká káwọn ọmọ wa àṣà wa, àṣà wa dára, àṣà wa rẹwà, ẹ jẹ́ ká káwọn ọmọ wa àṣà wa. Mo ní àṣà wa dára, àṣà wa rẹwà, ẹ jẹ́ ká kọ́ gbogbo àwọn ọmọ wa ní àṣà wa. Àṣà wa dára, àṣà wa rẹwà, ẹ jẹ́ ká kọ́ gbogbo àwọn ọmọ wa ní àṣà wa. Ẹ bá wa share, ẹ like ẹ, ẹ subscribe sórí ètò yìí. Mo kí ìyá wa Yétúndé, mo kí ìyá wa Queen Jẹ́kúmọ̀, mo kí yín bẹ̀ o, gbogbo yín. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé èdè. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá, àkókò rẹ̀. Bẹ́ẹ̀ náà ni mo tún kí bàbá wa Adéwọlé bẹ́ẹ̀. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé èdè. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá láti gbòmìnira. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé. Gbogbo ipá ṣáni kò sá o ọmọ Yorùbá láti gba ẹ̀tọ́ ẹ. Gbogbo ọgbọ́n ṣáni kò lò ọmọ Yorùbá láti gbòmìnira ẹ. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé. Gbogbo ọ̀dọ́ ẹ dìde, ẹ múra láti jà, àsìkò yín dé. Gbogbo ọ̀dọ́ ẹ múra láti jà o, ẹ múra láti jà, àkókò yín dé. Àwa lọ́mọ Yorùbá, alẹ́ tó láti gbà òmìnira wa. Ọmọ Yorùbá ni wa, àwa ló nílẹ̀, àwa lọ́mọ ìlú o. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé.
onítìrí ṣá lọ́lọ́run lò aya Abíọ́lá akínkanjú obìnrin mọ́rẹ̀mí àsìkò yìí ni gbogbo ayé ẹ̀ mọ̀ pàtí gbòmìnira wa wọ́n bú títí síbẹ̀síbẹ̀ o ó tẹ̀ pamọ́ o ó bá wa gbòmìnira wa November 2022 o lọ́mọ Yorùbá láti dorílẹ̀-èdè o ìdè tán ìmọ̀lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé ìdè tán ìmọ̀lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. ọmọ Yorùbá ẹ kú ojú lọ́nà o fún ìjọba orílẹ̀-èdè tọmọ Yorùbá ìjọba Yorùbá ṣe bó máa yàtọ̀ síbi tá ti ń bọ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ o iná ọ̀fẹ́ ṣálá ó máa lò ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀ o oúnjẹ òní wọ́n ní orílẹ̀-èdè ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀ o ìwòsàn ọ̀fẹ́ ṣálá ó máa gbà ní orílẹ̀-èdè tọmọ Yorùbá ilé ìwé ọ̀fẹ́ fáwọn ọmọ wa o ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀ o ìdè tán ìmọ̀lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé ìdè tán ìmọ̀lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. mo dúpẹ́ onítìrí aya Abíọ́lá mo dúpẹ́ onítìrí o ṣé o mo dúpẹ́ onítìrí aya Abíọ́lá mo dúpẹ́ onítìrí o ṣé o gbogbo ọmọ Yorùbá ló sọ wípé o ṣé o o ṣé o àwọn bá wa wọ́n ń dúpẹ́ o ṣé o o ṣé o gbogbo ìjòyè wọ́n ń dúpẹ́ o ṣé o ṣé o gbogbo ìyálọ́jà wọ́n ń dúpẹ́ o ṣé o ṣé o gbogbo baálẹ̀ wọ́n ń dúpẹ́ o ṣé o yeye o ṣé o akínkanjú obìnrin o ṣé o obìnrin bí ọkùnrin o ṣé o mo dúpẹ́ onítìrí o ṣé o ṣé o gbogbo àwọn tó ń bẹ lókè o ṣé o adúpẹ́ o ṣé o gbogbo ọmọ Yorùbá tó dáwó ṣé o ṣé o àtọmọdé àtàgbàlagbà ṣé o gbogbo ìlú o ṣé o Olódùmarè àtúndúpẹ́ ṣé o bàbá mi lókè ṣé o alágbádá ńlá ṣé o ẹ̀yin alálẹ̀ ṣé o Olódùmarè ṣé o àwa ń dúpẹ́ o ṣé o mo dúpẹ́ onítìrí ṣé o ṣé o. bẹ́ẹ̀ ni ẹ ṣé níbi tẹ́ ti bẹ̀rẹ̀ ẹ ṣé níbi tẹ́ bá dé a dúpẹ́ Elédùmarè níbi tí ẹ ti mú wa lọ a dúpẹ́ lọ́wọ́ yín Elédùmarè fún ọjọ́ tòní ní pé fún wákàtí yìí tí gbogbo nǹkan ń lọ létòlétò tó tẹ̀ jẹ́ pé àwọn ọ̀tá rè pé ìrìn àjò yìí wọ́n rò pé tara la fi ń ṣe tó hàn yé wọn pé ìrìn àjò yìí tẹ̀mí ni tàdé ti sọ pé tẹ̀mí ni tí ò yá àwọn èèyàn kan láìpẹ́ láì jìnnà ó màmá máa yá àwọn èèyàn kan o adẹ̀kú lédè pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ ní orí ìlú tó jẹ́ pé it's not a nation, it's not a country, gbogbo ẹ̀ náà là ń rí, gbogbo ẹ̀ náà lójú wa rí àbí gbogbo ẹ̀ náà là ń rí ó ti sọ síwájú pé àwọn oríṣiríṣi àwọn àjálù burúkú òun ló máa jálù gbogbo àwọn èèyàn níbẹ̀
àwọn òfin yìí wọ́n ó bọ̀ ó yé wa dájúdájú pé àwọn nǹkan tí ò dáa òun ló máa ṣẹlẹ̀ bọ̀ ọ ní pé ìwọ tó bá sáré tètè tó sáré tètè mọ́ òmìnira àbí tó ń pè rẹ ní Democratic Republic of Yorùbá àjálù burúkú kan kò ní kọlù ẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ni àìsàn káìsàn kò ní wọlé tọ̀ ẹ́ wá bẹ́ẹ̀ ni àwọn Fúlàní tó ń pa àwọn èèyàn tó ń pa wọ́n ní kékeré tó ń pa wọ́n ní kékèké tó ń pa wọ́n ní gbogbo ìgbà kò ní ṣẹlẹ̀ sí ẹ nítorí pé ìwọ ṣe kíni o ti mọ òtítọ́ wọ́n dẹ̀ pé ìwọ tó bá ti mọ òtítọ́ ó sọ ẹ́ di òmìnira ṣé wọn náà rí pé ọ̀rọ̀ òmìnira tí gbogbo wa ń jà fún lọ́mọdé lágbàlagbà lọ́kùnrin àti ní ọmọdé tá à ń jà fún torí pé ọ̀rọ̀ òmìnira yìí orí pé nǹkan tó ṣe kókó ni lórí ìrìn àjò táwa yìí torí pé nǹkan tó ṣe kókó ni òun la fi ń sọ fún wa ní pé onu Elédùmarè pé ká máa ṣiṣẹ́ wa lọ ká má ṣe tògbé láàrin ọ̀tá la wà bọ́ àwo ò máa ṣiṣẹ́ wa lọ bọ́ láìpẹ́ láì jìnà ẹ̀rín ayọ̀ ní gbogbo òrìn fún ẹ̀rín ayọ̀ tí mo mí àwọn tó bá dúró ṣeṣe tán mi kàn tán táyà wọn ò já tó yẹ pé ibi tó ń lọ ibẹ̀ náà kọjú mọ́ ọmọ arẹ́rìn ayọ̀ at the end of the day mo kí gbogbo wa pátápátá lórí ètò yìí ni pé Elédùmarè àṣẹ̀dá adẹ́dá kò ní fi gbogbo wa sílẹ̀ ẹjẹ́ a máa sọ ètè lọ síwájú ẹjẹ́ a máa sọ lọ síwájú mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé ilé àtọ̀nà wa kò ní dàrú ẹjẹ́ a gbọ́ fídíò yìí ká máa fi tẹ̀síwájú wọ́n lórí fídíò yìí kí tó play fídíò yìí any video that we're going to play right now YouTube we have no copyright we give this video credit wherever this video coming out from we give this video credit from the resource we give this video once again credit we have no copyright on this video. God bless you. In my lifetime, Africa will become a superpower in wealth. Africa has the resources, the ability, and the people to grow into an economic superpower. It is the richest continent already in terms of natural resources. 30% of the world's cobalt, diamonds, gold, and iron are in Africa. Africa also has huge wealth in oil. Nigeria produces more than 2.5 million barrels of oil per day. Africa already has a booming pharmaceutical industry, and huge progress is being made in fighting back against disease and infections in African countries. More and more African children are going back into school and are being provided with education and improving hygiene practices. Africa is ideally located for global dominance in trade, with close trading connections to Europe, the Middle East, and Asia. The east coast of Africa has access to the Indian Ocean, which, with the ongoing rise of the Chinese and Indian economies, could become the new centre of global trade. So the potential is already there, and the growth is already beginning. Even now, Africa is the continent in the world with the fastest economic growth. So if you are someone here today who thinks that Africa will never catch up with the rest of the world, I want to say that you will be proved wrong. With its mammoth population, massive potential, and amazing stores of resources, within your lifetime, Africa will become an economic superpower. Bẹ́ẹ̀ ni Africa will become economic superpower. Tó ti ń ṣẹlẹ̀ ní ojú wa. Tí gbogbo wa náà ti ń rí àwọn àpẹẹrẹ ẹ̀ tí ń lọ kiri lẹ́ẹ̀kan sí. Mo kí wa ilé àtọ̀nà wa kò ní dàrú. Ẹ bá wa share, ẹ bá wa like ẹ máa bá wa ṣe kíni. Ẹ máa bá wa pín ẹ dẹ̀ máa bá wa subscribe sórí ìkànnì wa. Ẹ ṣé gan. Ẹ máa bá mi ká lọ. Yorùbá ló ní apá kan Benin Republic, Yorùbá ló ní apá kan Togo, Yorùbá ló ní apá kan Abidjan, tó fi mọ́ etí kan ní ilẹ̀ Ghana, tó jẹ́ pé Aláàfin tilẹ̀ Yorùbá, ọba ìlú Ọ̀yọ́ ló ń darí tó sì ń pàṣẹ fún wọn. Ṣé ẹ ò gbàgbé ọ̀rọ̀ aṣòfin Bìrìtìkó? Ọ̀nà ló jìn ló jẹ́ kí n mú ní kéékèèké. Ní kúkúrú, bí Yorùbá ti bọ́ sí oko ẹrú ìgbàlódé àwọn Bìrìtìkó lẹ́gbọ̀n pábánbárì nítorí ètò ìlànà ohun ẹ̀kọ́ ìmọ̀ àti ọ̀làjú tí Yorùbá ti ní kí àwọn òyìnbó tó dé ń kọ wọ́n lóminú. Wọ́n sì ti sọ wípé bí àwọn ṣe kan Yorùbá léegun ẹ̀yìn làwọn ń wá. Ẹ jẹ́ kí n sọ kíní kan kó yé eyín dáadáa gbogbo ọmọ Yorùbá. Àwọn Bìrìkó ti rí Yorùbá gẹ́gẹ́ bí ẹ̀dá tó lajú
tó ní ìmọ̀ tó ní òye torí pé irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ yóò ṣòro láti jẹ gàba lé lórí. Ìdí nìyí tí wọ́n fi da Yorùbá pọ̀ pẹ̀lú Fúlàní àti Haúsá mọ́ Ìgbò. Àwọn 6 péré ni wọ́n ti ọwọ́ bọ ìwé àti ìṣepapọ̀ ọ̀hún. Ìlú Sùngẹ́rù tó wà ní ìpínlẹ̀ Niger lónìí ni ìjókòó náà ti wáyé torí pé ibẹ̀ ni àwọn òyìnbó British fi ṣe ibi àṣẹ ìjókòó wọn láti ọdún 1902 títí dé 1916. Àwọn 6 tí wọ́n ti ọwọ́ bọ ìwé àṣepọ̀ fún 100 ọdún náà nìyí léyìí tó jẹ́ wípé àṣẹ ìtọwọ́pọ̀ náà fún wọn ní àǹfààní àti ṣepọ̀ fún 100 ọdún péré. Lẹ́yìn 100 ọdún orílẹ̀-èdè tó bá fẹ́ lè kọ ìbáṣepọ̀ pẹ̀lú Nàìjíríà. Ní èdè kúkúrú tí a kì í gbọ́n tó ẹni tí ń tan ni ìwé àdéhùn tí wọ́n tọwọ́ bọ̀ ìwé àdéhùn títa Nàìjíríà fún British kò ní o. Àwọn tí wọ́n jókòó lọ́dún náà nìyí His Imperial Majesty Ọládìgbòlù ọba Aláàfin tilẹ̀ Yorùbá tí wọ́n sọ di Aláàfin ìlú Ọ̀yọ́. His Royal Majesty Mataurera Isakin Mùsùlùmí Sultan of Sokoto Sakitoyi Àjàsá agbẹjọ́rò lòun. Usman Dam Majeh tó padà wá di Emir àti ìlú Kano òun lẹ́nìkẹ́ni tó wà lórí ìjókòó. His Royal Majesty R. Enshaw Obong ti ìlú Calabar. Shehu Ọ̀bọ̀rọ̀nú Alhaji Abubakar. Àwọn 18 ló wà lórí ìjókòó lọ́dún ọ̀hún. 6 tó jẹ́ ọmọ Nàìjíríà nù. Àwọn 22 tó kù ọmọ Britiko ni wọ́n. Bí ọmọ Yorùbá ṣe wọ inú oko ẹrú ìgbàlódé tí àwọn Britiko lẹ gbọ́hùn. Ẹ ṣáà máa fi làákàyè bá mi bọ̀. Nígbà tí wọ́n so wá pọ̀ tán ní ọdún 1914, ní ọdún 1951 ní àwọn òyìnbó pín Nàìjíríà sí region 3: Western Region, Eastern Region, Northern Region. Àǹfààní dé fún ẹlẹ́yàmẹ̀yà láti ṣe ìjọba lórí ara wọn. Western Region ti àwọn ọmọ Yorùbá ni, Eastern Region ti àwọn Ìgbò ni, Northern Region ti àwọn Fúlàní Haúsá. Àsìkò kíkó àwọn yóò ṣe ìjọba ara wọn. Kíá ni àwọn ọmọ Fúlàní rọ́wọ́nú ẹgbẹ́ MPC tí wọ́n sì ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ wọn. Ọ̀rọ̀ kò rújú fún Eastern Region rárá. Gbọ̀ngbọ̀n ni àwọn Ìgbò dúró ti ara wọn nínú ẹgbẹ́ wọn. Tí ọmọ aládé ọmọ káàrọ̀ òjíire nìkan ló jọni lójú púpọ̀. Àwọn ọmọ Yorùbá bíi Adéníran Ògúnsànyà ti ìlú Ìkòròdú, Adélabú Adégòkè Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì àti àwọn aláìro àtúbọ̀tán tí wọ́n bá Àsíkìwé lọ fún fẹ́ kí Àsíkìwé tó ti lérí léka pé Ìgbò ni yóò máa ṣe olórí fún Nàìjíríà. Wọ́n fẹ́ kí Àsíkìwé wá jẹ́ premier fún Western Region. Wọ́n fẹ́ kí ọmọ Ìgbò wá bá wa ṣe olórí ìjọba Western Region. Ọ̀pẹ̀rẹ̀gun orí ìrókò ojú ọdẹ dá. Chief Ọbáfẹ́mi Jeremiah Awólọ́wọ̀ ọkọ̀ dídé olú pẹ̀lú gbogbo ọmọ ẹgbẹ́ AG bá pètèpèrò ara wọn pọ̀. Wọ́n bá sopọ̀ pẹ̀lú Ìbàdàn People's Party láti lè fi ẹ̀yìn àwọn tí kò fẹ́ kí Yorùbá gbérí lélẹ̀. Ní January 1952 ẹgbẹ́ Action Group ló ní ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ nínú ilé ìgbìmọ̀ asòfin. Awólọ́wọ̀ ni olórí ẹgbẹ́. Ikú Bọ̀dé Thomas ló sì fún Akíntọ́lá ní àǹfààní àti jẹ igbákejì Awólọ́wọ̀. Ẹgbẹ́ tó sì ní ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ nínú ilé ìgbìmọ̀ asòfin yóò jẹ́ olórí ìjọba bí Chief Ọbáfẹ́mi Jeremiah Awólọ́wọ̀ ṣe di olórí ìjọba Western Region. Ẹ ti gbọ́ yìí. Ogun àìníṣọ̀kan tí ń ja Yorùbá ọjọ́ ti pẹ́ kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n mo fi ẹnu àṣẹ wípé ó ti dópin. Gẹ́rẹ́ tí Awólọ́wọ̀ gba ọ̀pá àṣẹ olórí ìṣèjọba ní gbogbo nǹkan ti yí padà sí rere fún ọmọ Yorùbá. Èyí ni àwọn nǹkan ribiribi àní gudugudu 7 àti yàyà 6 tí ìjọba Awólọ́wọ̀ ṣe. Ilé ìwé ẹ̀kọ́ ọ̀fẹ́ fún 1,400 àwọn ọmọ ọ̀dọ́ wẹ́wẹ́wẹ́. Èyí ló sì mú Yorùbá jẹ́ orílẹ̀-èdè àkọ́kọ́ ní ilẹ̀ Áfíríkà tó kọ́kọ́ jẹ́ aṣíwájú nínú ẹ̀kọ́. 1959 Western Region ló ní èrè oko rọ́bà tó pọ̀ jùlọ ní gbogbo ilẹ̀ Áfíríkà. Pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn Lebanese ni wọ́n fi dá àwọn ibi ìgbafẹ́ àti ìwòran sílẹ̀ fún àǹfààní àti ìgbádùn ọmọ Yorùbá. Casino Cinema ní Abat Macaulay nílùú Yaba, Corona Cinema ní Ìtafájì nílùú Èkó, Queen Cinema ní Èkó Tẹ̀dó ní ìlú Ìbàdàn, Rex Cinema ní Tẹ́wọ́gboyè Street ló wà nílùú Oǹdó, Lapa House ní Igbóṣeré ní ìlú Èkó, Western House ti Broad Street ní ìlú Èkó, 26-story Cocoa House ní ìlú Ìbàdàn, Ìkẹjà Airport Hotel ní ìlú Ìkẹjà nílùú Èkó, Rubber Plantation láti Ìkẹ́nẹ́ tó fi wọ ìlú Oǹdó.
iléeṣẹ́ amóhùnmáwòrán àkọ́kọ́ irú rẹ̀ ní gbogbo áfíríkà kódà síwájú France 31 October 1959 ni wọ́n dá a sílẹ̀. àwọn olórí orílẹ̀-èdè àgbáyé ń wá ń gba ìtọ́jú ní UCH ní ìlú Ìbàdàn. Olympic World Standard Stadium ní ìlú Ìbàdàn tá a mọ̀ sí Liberty Stadium ní ọdún 1959 owó ìṣúná ìṣàkóso Western Region jẹ́ £55 million nígbà tí owó ìṣúná gbogbo Nàìjíríà lápapọ̀ jẹ́ £50 million. ṣe rí i pé kò jọra wọn rárá. ìjọba Awólọ́wọ̀ ló dá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásítì ti Ilé-Ifẹ̀ sílẹ̀ ní ọdún tí àwọn akẹ́kọ̀ọ́ gboyè jáde gírèdì wọn ṣe rẹ́gí pẹ̀lú àwọn yunifásítì tó kù lágbàáyé ni. kò sì tí ì sí yunifásítì tó ní àgbékalẹ̀ ní gbogbo Nàìjíríà tó ti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásítì. ẹ débẹ̀ kẹ́ lọ gan ni. ìjọba Awólọ́wọ̀ ló ṣe títì ọlọ́dà rẹpẹtẹ, wọ́n faná rogodo, omi ẹ̀rọ aláìníye, ilé ìgbádùn rẹpẹtẹ. Western Region wá di ohun tí àwọn òyìnbó ń jowú. Western Region ti wá ń ṣe ayé ní kàyéfì. gbogbo ohun mèremère tí Awólọ́wọ̀ ń ṣe ló ń kọ àwọn bìrìtìkó lóminú tí ẹ̀rù sì ń bà wọ́n àti lè gbé ìjọba fún ọlọ́pọlọ pípé bí Ọbáfẹ́mi, torí pé bí idán ni gbogbo ohun tí ó ń ṣe. ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ rí? tàbí ẹ̀yin ti ẹ̀ mọ̀ pé Nigeria Embassy tó wà ní ìlú London lónìí Western Region ló ní ilé náà. owó orílẹ̀-èdè Yorùbá ni wọ́n fi rà á. ọmọ Yorùbá mélòó ló ń ṣiṣẹ́ ń bẹ̀ lónìí ń dán. mo sì ní kí n rán yín létí pé Abuja House Mansion tó wà ní Kensington ní ìlú London Western Region ọmọ Yorùbá orílẹ̀-èdè Yorùbá ló ní. Awólọ́wọ̀ ló rà á fún ìgbé ayé ìdẹ̀rùn fún àwọn ọmọ Yorùbá tó bá wá sí òkè òkun láti mọ̀ rí lò. ẹ gbọ́ ná, ọmọ Yorùbá mélòó ló wà níbẹ̀ lónìí? ẹ sọ fún mi. àbí ẹ̀yin ò mọ̀ pé ibi tí Nàìjíríà ń lò fún àwọn alálàájì àti alálàájà tí wọ́n bá lọ sí ìlú Saudi láti lọ ṣiṣẹ́ Allah, ìjọba Awólọ́wọ̀ ló rà á fún àwọn ọmọ Yorùbá tí wọ́n bá lọ sí Saudi. gbogbo rẹ̀ ni wọ́n ti sọ di ti Fúlàní. ọmọ Yorùbá mélòó ló ń dé síbẹ̀ lásìkò yìí? mo fi Elédùmarè tó ní ẹ̀mí mi búra pé gbogbo rẹ̀ pátápátá ni Yorùbá yóò gbà padà. iṣẹ́ wa ẹ̀wà orílẹ̀-èdè wa kàgbéga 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 fàyè rí. mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbàlagbà, mo kí wa ní ọ̀dọ́, mo lè kí wa ní arúgbó, mo lè kí wa ibi tí oníkálukú wa bá wà, wherever any one of us, ibi tá a bá wà ní wákàtí yìí. bí a ọ̀nà lẹ́wà, bí a inú mọ́tò lẹ́wà, àbí ìlúkìlú ni olúkálukú wa wà, àbí kíbi tó olúkálukú wa bá wà, gbogbo wa pátápátá ni mo kí ẹ̀yin ìyá tàṣí máa ń kí yín, mo lè kí ẹ̀yin bàbá, mo lè kí ẹ̀yin ẹ̀gbọ́n, mo lè kí ẹ̀yin àbúrò, gbogbo yín pátápátá ni mo kí lórí ètò ti alẹ́ òní. kó jẹ́ pé ọjọ́ ti lọ díẹ̀, ẹ̀yin ò ní pé ká má ṣe ètò táyé ká ṣe, àbí kò yé wa. ẹ máa bá wa fi ara balẹ̀ lórí ètò ti alẹ́ tòní. tá bá ní pé àṣírí wà, àṣírí kan wà. mo rí pé àwọn èèyàn sáré gborí wọlé lẹ́ẹ̀kan, wọ́n á rí pé bí àwọn àṣírí tó jẹ́ pé àṣírí èébú àbí àṣírí nǹkan táwọn bá ń kọ àṣírí, àwọn ò wá kọ àṣírí nítorí pé èébú àbí ká máa sọ̀rọ̀ ṣàǹfàrà sáwọn èèyàn. àwọn ò sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí. ọ̀rọ̀ táwa máa sọ ọ̀rọ̀ pẹ̀lú orí pípé, àbí kò yé wa, ọ̀rọ̀ pẹ̀lú orí pípé, òun ni ọ̀rọ̀ tá a bá sọ pé àṣírí. ọ̀rọ̀ àṣírí, tá a bá tọ́ pé àṣírí jẹ́ nǹkan pé a rí nǹkan tó jẹ́ pé ó máa ṣí ojú àwọn ọmọ Democratic Republic of the Yorùbá, ó máa ṣí ojú wọn sí nǹkan tá a rí yẹn. àwọn náà lè rò, àwọn náà lè think about it. àwọn nǹkan tó ń pè láṣírí yẹn kò ń ṣe pé àṣírí tó jẹ́ pé àwọn kan á sọ àṣírí ìjà ní púrà kò ń ṣe orí bí à ń ṣe orí cat and rat. orí platform yìí ò ń ṣe orí cat and rat. tá bá dẹ̀ sọ̀rọ̀ àṣírí gbà míì, tó bá jẹ́ pé nǹkan tá máa sọ̀rọ̀ lórí àbí nǹkan tá máa sọ̀rọ̀ tá máa fi báwọn èèyàn sọ̀rọ̀ pé ẹ wá nǹkan tẹ́ ń ṣe yìí ò dáa, ẹ á sọ.
in a polite way la máa fi sọ kò ṣe pé fún ìjà lórí ìkànnì yìí àṣírí mo gé fún wa o òtítọ́ ọ̀rọ̀ mo máa sọ ṣé pé mo tún padà sí òtítọ́ ọ̀rọ̀ kò ní pé kó o má sọ òun tó bá rí òtítọ́ ọ̀rọ̀ tó o bá sọ tó bá kú ikú sàrà ló kú it's better kó rí òtítọ́ ọ̀rọ̀ kó sọ òtítọ́ ọ̀rọ̀ yẹn kó lè kú sínú òtítọ́ ọ̀rọ̀ yẹn ó better pé kó wá rí òtítọ́ ọ̀rọ̀ kó má sọ kí ni essence nǹkan tó fẹ́ gbà nínú ẹ̀ kí ló wà so special nínú irọ́ tó fẹ́ pa irọ́ tó ti ń pa látọdún yìí tó ò ní ìlọsíwájú tó ò ní ìlọsẹ́yìn tó yẹ pé ó dá dúró sójú kan bí omi tó dá dúró sáàrin ọ̀nà kí ni benefit tó fẹ́ gẹ̀ẹ́nì nínú irọ́ for the first place what make you to be lying kí ló put ẹ sí situation báyẹn pé kó máa parọ́ kó máa tàwọn èèyàn kí ló put ẹ sí situation báyẹn àyẹ̀mọ́ ní ẹ̀ lọ́tọ̀ tá bá ní pé kájú kan máa sọ ẹ̀ lọ́tọ̀ situation tó ń put àwọn èèyàn sínú àwọn nǹkan tó ń put àwọn èèyàn sínú àwọn ìdẹ̀tí yìí ó pọ̀ máa fún ara example bíi mẹ́ta nínú ẹ̀ nínú nǹkan tó ń tẹ àwọn èèyàn sínú àwọn ìdẹ̀tí yìí gbà míì ó lè jẹ́ pé kúrúgbì bàbá tó bí ní ọmọ òun náà ti ṣe aburú rí number one nìyẹn secondly ojú kòkòrò gbogbo kínní èmi ló yẹ kí n ní ojú kòkòrò thirdly kò ní proud pé kò síyàn tó lè da jù mí lọ kò síyàn tó máa tó mi gbogbo nǹkan tí bá ti sọ òun la fẹ́ gé ọ̀pọ̀ o mẹ́ta ẹ̀ mo kàn fẹ́ fún wa àbí kò yé wa ṣe wá ẹ wá wò pé kí ló dé tó fi líǹkì mọ́ orí àjò tá à ń sọ yìí ó líǹkì mọ́ máa sọ fún wa ó líǹkì mọ́ tẹ bá wo ọ̀rọ̀ màmá gbọ́rọ̀ kalẹ̀ sílẹ̀ ní pé a ti di orílẹ̀-èdè a ti kúrò lórí nàìjíríà a ti kúrò nínú nàìjíríà tẹ bá wá padà sẹ́yìn tẹ bá flashback sẹ́yìn ẹ wo gbogbo àwọn setup àwọn tó wà bẹ́ẹ̀ ẹ wo àwọn bàbá yẹn ẹ wo àwọn bàbá tó wà ní wákàtí tó wà ní setup ẹ wo gbogbo àwọn setup bàbá yẹn ṣe rí pé they don't want it because nítorí kí ni nítorí pé ọ̀kánjúà olè bọ̀m̀bílíkì wọ̀bìà because inú ìdẹ̀tí tó ti ń jẹun yẹn they don't want to leave it wọ́n ti believe pé tó o bá sáwọn kò sí ìran ọmọ Democratic Republic of the Yorùbá tí máa dẹ̀ máa sọ fún pé irọ́ náà pa ẹni tó bá ní pé kọ́ máa ṣe kíní kan tiẹ̀ ọ máa ń ṣe tiẹ̀ mọ́ ọ máa ń ṣe tiwọn mọ́ iṣẹ́ ni ilẹ̀ Democratic Republic of the Yorùbá ó ti kúrò ó ti ṣẹ́rí ojú tẹ fi ń wò ó ti jìnà ìdọ́ǹtè ó ti jìnà ó ti wà so far ojú àtẹ̀tẹ̀yìn sí òun lẹ fi ń wò ojú ìgbà tó ń pariwo Yorùbá nation lẹ fi ń wo ìrìn àjò tá a wà yìí kò ń ṣojú ẹ̀ mọ́ a sọ pé ó ti di orílẹ̀-èdè màmá sọ fún pé ó ti di orílẹ̀-èdè ẹ̀yin kan sì ń ṣe bíi làǹgbà ẹ̀yin òpònú tó sọ fún pé kẹ má jáde ta kẹ má ṣe rálì gbogbo yín ẹ fò síta yín ṣe rálì ìgbà tí tiẹ̀ máa ká gbogbo yín ọ̀sẹ̀ ní gbogbo state ẹ wà mò ń ká àwọn 4, 5, 6 tí mò ń ká nìyẹn tẹ̀ ń jáde kiri tẹ̀ fi ń convince àwọn ọmọ Yorùbá tẹ̀ fi ń deceive àwọn ọmọ Yorùbá tẹ̀ fi ń tàn wọ́n is that your rally ṣé rally tẹ wá lọ ń ṣe nìyẹn wọ́n sọ fún yín pé ilẹ̀ yín ó ti gba òmìnira o ilẹ̀ yín ó ti gba ìtúsílẹ̀ o but you people are not listening mo kàn fẹ́ sọ̀rọ̀ kan fún yín ó wá ṣe mí láàánú ni pé ẹ jẹ ìyà ọmọ yín á jẹ ìyà tí ìyá yín gbọ́ wà láyé á jẹ ìyà ẹ jẹ́ n sọ fún yín gbogbo yín tẹ̀síráàlì gbogbo ojú yín náà ti rí o sẹ́mọ̀ kò yẹ yín àbí ayé yín tásìkò ẹ̀ bá dé tẹ bá wá ń fèsì ẹ̀ ní sọ pé ẹ̀ tí ì gbọ́ kò dẹ́ sọ pé ẹ̀ tí ì gbọ́ pé ìran Yorùbá ti kúrò nínú oko ẹrú ẹ ti gbọ́ already ṣe wá rí àwọn tó ń tì yín àwọn bàbá tí mo dárúkọ síwájú tẹ́lẹ̀ tó ń tì yín ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ fáwọn náà kàn mú àwọn ọmọ tiwọn
kan fi ṣọ́ọ̀kì káwọn náà support yín ẹ̀rí pọ́n nìyàn nígbà àwọn ọmọ ọlọ́mọ rán ní iṣẹ́ ọmọ ọlọ́mọ rán ní iṣẹ́ tòrutòru wọ́n wá rún ẹ̀yìn síta ẹ̀yìn àwọn gbàtọ́ rán yín síta ẹ̀yìn òtún mọṣẹ́ ń kọ̀ nítorí pé kí ni because inú ìdẹ̀tí ẹ̀yìn náà ti fẹ́ jẹun ẹ ti rí àwọn tó wà níwájú yín àwọn jẹun nínú ìdẹ̀tí ẹ̀yìn náà kọ́ sí ẹ̀yìn náà sì fẹ́ jẹun nínú ìdẹ̀tí wọ́n ní pé tí wọ́n ní ọmọ sọ pé kòkòrò tó ń jẹ̀fọ́ inú ẹ̀fọ́ ló wà ṣe ni pé kòkòrò àwọn bàbá tó ń jẹ ẹ̀fọ́ ó tún wá rú ẹ̀yìn síta ẹ̀yìn ọmọ ẹ̀yìn mo ní pé yín náà máa lè because ọmọ Yorùbá ní tí ẹ̀ ti bá pè yín náà máa lè ó gbẹnu mi bọ́ èmi á pè yín ní pé ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ tọ́rọ̀ tó dà pé ọ̀kọ́ àwọn bàbá tí kòkòrò tó ń sọ pé kòkòrò tó ń jẹ ẹ̀fọ́ àwọn ní kòkòrò ó wá ń jẹ ẹ̀fọ́ ti yín ó tún wá wà nínú ẹ̀fọ́ titi wọn wọ́n wá ti ẹ̀yìn síta sẹ́yìn go ń jókòó pé kẹ́ máa rántí kẹ́ máa wò pé àwọn bàbá yìí tó ń tì yín síta ǹjẹ́ wọ́n ti rẹ́dì láti tí any problem tó bá dé ìjọ ti rẹ́dì láti ṣe kíni láti yọ yín ẹ jókòó kẹ́ máa rò bọ̀ sí ẹ̀ náà ẹ̀ ń ṣe bẹ́ni tí ò gbọ́ ni ìbọn mo kọ̀ wá sọ fún yín ọ́nú àbọ̀ ọ̀rọ̀ láti sọ fún ọmọlúàbí tó bá dénú ẹ̀ á dodidi eléyìí ti wá kọjá odidi because ẹ ti tàpá sófin bọ̀ títà mi ẹ bá tó ẹ máa rí òfin tẹ̀ tàpá sí títà mi ẹ bá ti tó ẹ rí ibi tẹ̀ tàpá ẹ̀ sí àbí kò tí yé wa ẹ gbogbo wa everybody a máa rí ibi tí ẹ oníkálukú ta ẹ̀pá sí ṣé wá rí pé gbogbo nǹkan tẹ́ oníkálukú ń ṣe nísìn lọ́jọ́ ìsìn ìtàn ni o ọ̀rọ̀ ìtàn ni o gbogbo nǹkan tó oníkálukú bá lè ṣe kó máa ṣe ọ̀rọ̀ ìtàn nílé yìí ìtàn ni kò ń parẹ́ bìkan táwọn ọmọ tẹ bá bí sílẹ̀ wọ́n máa sọ fún ẹ pé wò bàbá ńlá ẹ òun ló ṣòṣì wò bàbá ẹ wà nínú àwọn ọ̀dàlẹ̀ bàbá ẹ wà nínú àwọn ìkà tó fẹ́ jẹ́ kí ìran tèmi kó kúrò nínú oko ẹrú bàbá ẹ wà nínú wọn wọ́n máa tọ́ka sí gbòó olórí díẹ̀ bàbá ẹ lélẹ̀ ṣé irú bàbá yìí wà tí bàbá ẹ ti lọ irú kí ló pọ̀ sínú wọ because ẹ̀yin kan ń ṣe àwọn nǹkan kan sílẹ̀ ẹ̀ ń bojú wẹ̀yìn pé ọmọ màá mú màá bí kalẹ̀ yìí ṣé tólódì mi bá lọ tólódì yín bá lọ tán ọmọ tí mo bí kalẹ̀ ṣé kò ní jẹ nínú ìyà tí ò mọwọ́ tó ò mẹsẹ̀ ó dẹ̀ ti wà nínú Bible pé wọ́n ní pé from generation to generation iṣẹ́kíṣẹ́ tí bàbá yẹn bá ti ṣe sílẹ̀ from generation to another generation àṣírí ni eléyìí sọ pé kíní kan àṣírí ni ọ̀rọ̀ tó lúwa sọ ni àṣírí ni àbẹ̀ṣẹ̀ bàbá lára ọmọ wò bẹ́ẹ̀ ni àbẹ̀ṣẹ̀ bàbá lára ọmọ ni àti kò yé wa Elédùmarè ṣe kọ́ ni ó lè má ti yé yín sí o kẹ́yìn tí máa ṣe pé kò sí kankan ẹ wo kò sí kankan kò sí kankan tó máa ṣẹlẹ̀ kò sí kankan tó máa ṣẹlẹ̀ kíní kan ṣe oríṣiríṣi ọ̀rọ̀ gbogbo àní mò ń sọ fún yín pé à ń béèrè ẹ̀ṣẹ̀ bàbá lára ọmọ ó máa ṣẹlẹ̀ ẹ̀yin rí ọ̀rọ̀ tán kọ sínú Báíbù tí ò papà ṣẹlẹ̀ rí ó máa ṣẹlẹ̀ òun ló sọ pé tó bá tún fẹ́ wọ ọ̀run wọ́n tún máa pẹ́ àwọn béèrè ẹ̀ṣẹ̀ rẹ wò àwọn béèrè ẹ̀ṣẹ̀ rẹ wò ó tó wọlé ògo àwọn béèrè ẹ̀ṣẹ̀ rẹ wò wọ́n á tún béèrè ẹ̀ṣẹ̀ tí wọ́n tún ṣe láàyè ẹ̀ṣẹ̀ tí wọ́n tún ṣe fúnra rẹ kó tún tó wọlé ògo á tún máa béèrè lọ́wọ́ rẹ èyí tó ti béèrè lọ́wọ́ ọmọ tiẹ̀ tọmọ ẹ ti ń jẹ̀yẹ ìwà tí wọ́n máa lọ sọ́run á tún wọ́n máa béèrè ẹ̀ṣẹ̀ tí wọ́n tún ṣe tó tún gbélẹ̀ sọmọ ẹ á tún máa béèrè lọ́wọ́ wọn náà torí pé òun balẹ̀ ayé ti ẹjẹ́ o tó wá ń balẹ̀ ayé àwọn ọmọ tí wọ́n gan tún fẹ́ bí sílẹ̀ o tó tuntun bí sílẹ̀ gan òun balẹ̀ ayé wọn jẹ́ pọ̀ ni. tó bá ní pé kọ́gùn ìjọba máa kọ́gùn síbì kan tó mọ̀ àbí kò yé wa ó máa kọ́gùn síbì kan wọ́n dẹ̀ ní pé kò sí nǹkan téèyàn ṣe láyé tí òun lópin mo máa sọ fún yín pé ṣe rí ní àjò táàrin yìí mo máa sọ fún àwọn kò tí ì yá àwọn kan tí wọ́n sọ kí ní ìrìnàjò táàrin yìí móvì ni
Ẹ̀ńdì dẹ̀ ló pin sinimá àbí kò yé wa. A máa wo movie lọ, a máa rí àwọn ibi tó máa bitter tó jẹ́ pé a máa rí bitter tó jẹ́ pé àwọn ọ̀tá yẹn wọ́n máa ṣe agbára, wọ́n máa ṣe everything. Àwọn tó ní òtítọ́ lọ́wọ́ tó ń ṣe òtítọ́ wọ́n máa kọ́kọ́ máa lo agbára tí wọ́n máa kọ́kọ́ fẹ́ fi rìn mọ́lẹ̀ nínú fíìmù náà ni ó wà ní nínú fíìmù tó yẹ wá ní fíìmù náà nìyẹn. Àwọn tó lágbára máa fọwọ́ máa ṣe kíní kan by the end of the day èèyàn tó jẹ́ pé tó actor bẹ̀ tó máa jáde báyìí tó máa finish gbogbo wọn báyìí ó kàn máa pa ọgbọ́n ọ̀rẹ́ ni. Tí ìrìn àjò yìí ṣe rí nìyẹn. Tí ìrìn àjò yìí tó ṣe rí nìyẹn. Tí ìrìn àjò táàrin yìí tó ṣe rí nìyẹn. Mo máa fi sọ fún wa pé season ni fíìmù ni a máa wò tán láìpẹ́ tí ò pẹ́ mọ́ rárá a máa wò tán. Àbíkò yé wa a máa wò tán. Fíìmù ni ìrìn àjò yìí fíìmù ni táwọn kan máa sọ pé ilé ayé ni ọjà ọ̀run nílé. Tọ́rọ̀ ìrìn àjò yìí náà ṣe rí nìyẹn. Fíìmù ni nǹkan tá à ń wò yìí fíìmù ni. Ẹ̀ńdì dẹ̀ ló pin sinimá. Nǹkan yẹn kan tó yá àwọn èèyàn nìyẹn. Àṣepamọ́ ló wà àṣegbé kan ò sí. Gbogbo tẹ́ ń kúrúkẹ̀ tó ń sọ fún ẹ̀yin kan kẹ́ má jáde síta kan sọ fún ẹ̀yin kan ilẹ̀ Yorùbá ti dúró wọ́n sọ fún ẹ̀yin kan ń lé ṣán a máa ṣe rálì ni a máa ṣe lé a máa ṣe tọ̀hún. Ẹ jọ̀ọ́ at the end of the day rálì gbogbo rálì ìwèrè tẹ́ ń ṣe kiri. What is the benefit out of it? Kí ni instead of benefit again out of the rally tẹ́ ṣe sí? Kí ni nǹkan tẹ́ benefit out of it? Ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi. Ibi tó àwọn tó rán yín síta ẹ máa bèèrè lọ́wọ́ kí ni nǹkan benefit tẹ́ gain out of that ibi tẹ́ jáde síta ẹ̀? Kí ni benefit tẹ́ gain nínú ẹ̀ out of it? Ẹ jókòó kẹ́yìn náà rò ó. Àwọn ò lè fún yín ní advice because àwọn tó ń tì yín síta those people they are not ready to give you advice. Those people they were just criminal. They are just criminal. Wọ́n kàn tì yín síta wọ́n publish yín síta bíi Vanguard bíi Concord wọ́n publish yín síta nìyẹn. Wọ́n tì yín síta bíi pé ẹ̀yin pépà ní ajalè yín síta. Tó yín push yín síta nìyẹn. Nítorí kí ni? Because of vanity upon vanity. All is vanity. Nítorí resources àbí owó kéékèèké tó máa kó lé yín lọ́wọ́. Wọ́n wá fi ń tì yín síta. If you want ba ilé ayé yín jẹ́, ń bá àrùn yín jẹ́, ẹ̀ ń ba life àwọn ọmọ yín jẹ́. And you think that is perfect. Ẹ̀ ń think pé perfect nìyẹn. Nǹkan tẹ́ ń ṣe gbogbo iṣẹ́ tó ní kálukú yín ṣe ẹ̀ ń think pé that is the best way to do it. Nígbà kò sẹ́ni bọ̀ tó lè bá mi sọ̀rọ̀. Kò sínú ọ̀rọ̀ táwọn mídíà kan lè máa sọ títí ẹ̀ máa gbọ́ rárá. Because I don't care. I don't care attitude. I don't care. Tó bá yẹ pé ẹ mọ àwọn nǹkan kan tó ń lọ lábẹ́lẹ̀ a máa dùn ojú yín a máa là ọ́. Ẹ jẹ́ n kọ́kọ́ play video yìí fún yín. Tẹ́ bá rántí bàbá yìí. YouTube, I have no copyright on this video. We just want to let them to know about this video. N fẹ́ jẹ́ kẹ́ wo video yìí. Tẹ́ ẹ bá ti gbàgbé video yìí. Mo fẹ́ rán yín létí padà, n fẹ́ gbé yín padà sẹ́yìn. Ẹ wo ìjà ti sáré wo video yìí. And let me make some revelations because some of us also have our own intelligence networks. Okay. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunitions, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They are already in the south, in the rainforest of the south. They are everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase 2. The phase 2 is they will go into the urban cities, going from house to house, killing prominent people.
I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria. Don't joke with what I'm saying. I have a PhD from Oxford University. I'm a central banker. We don't talk nonsense. So don't joke with what I'm telling you. I have this from the highest possible authority, higher authorities of some of the commanders of the killers and Boko Haram. You said northern governors, past or present, Dr. Badaya? No, current. No, they said one of them is the commander of Boko Haram in Nigeria. One of them. And they are not looking for money. They have more than... ṣé ṣàgẹ́tì ọ̀rọ̀ tí arákùnrin yẹn sọ mẹ́ ṣé gbogbo alágẹ́tì ẹ̀ ó yé wa ẹ̀yẹ wá bá mi flashback sínsìnyí ẹ wò ó tó ṣe ń pa àwọn èèyàn kiri ẹ wò tó ṣe ń pa àwọn èèyàn ṣe ti jókòó ṣe ti ń rò ó ṣe ti wò tó ṣe ń pa àwọn èèyàn kiri mo wá fẹ́ mú wa padà sẹ́yìn díẹ̀ ṣe rí pé ká ní pé màmá ò ṣe declaration of Democratic Republic of the Yoruba kúrò nínú Nàìjíríà sọ pé pípa yìí á ti pọ̀ jù báyìí lọ ẹ má rí pé Bọ̀nú tó lọ tó jó gba àwọn ọmọ sínú ilé a lè ṣó fídíò ẹ̀ bí báyìí o ti DM ṣe DM ni ó dàbí bí DVM àbí kíní kan tó lọ fídíò ẹ̀ wà lọ́wọ́ wa tó lọ ẹ jẹ́ sọ fún yín wọ́n jọ àwọn ọmọ kéékèèké sínú ilé tàrí fídíò ẹ̀ báyìí confam wọ́n jó wọn sínú ilé wọ́n bọ̀nù wọn sínú ilé èmi kan wo fídíò ẹ̀ ẹ̀mí Ọlọ́run ń gbé mi ni àwa ń sọ fún àwọn èèyàn ní pé orílẹ̀-èdè Democratic Republic of the Yoruba ó ti kúrò nínú Nàìjíríà but see yet àwọn bàbá láńgbá wọ́n ti àwọn ọmọ láńgbúlóǹgbò lè ń gbó wọ́n tì wọ́n síta ẹ máa jáde sí kankan wá ṣe rálì ẹ máa jáde sí kankan wá sọ̀rọ̀ rálì ṣe rálì tá ti kúrò lórílẹ̀-èdè Nàìjíríà pátápátá rálì yẹn lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ wá ń jáde sálẹ̀ fẹ́ wa máa sọ kiri ṣe rí pé kò sí èyí tó jẹ́ báàlà káàyè kò sí kankan nú ẹ̀ tá a lè ti sọ ògbélé fún yín ṣebí àwọn fídíò kankan náà tún jáde tí a lè play rárá bí báyìí tẹ́ bá fẹ́ gbọ́ ẹ lọ sórí péjì wa fídíò tí mo fi síta ní àná àwọn àṣírí tó wà ń bẹ̀ ẹ gbọ́ gbogbo àṣírí tó wà nínú fídíò tá a play ní àná tó wà tí mo gbé síta lánàá ẹ lọ gbọ́ gbogbo àṣírí tó wà ń bẹ̀ àwọn mídíà àwọn náà ló fẹ́ ló ka bolobolobolobolobolo bá pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe ẹ lọ sórí ibẹ̀ kẹ́ lọ wò ó ẹ lọ gbọ́ ẹ lọ fi ti ara yín gbọ́ àwọn ò ní play lórí live stream yìí báyìí àbí kò yé wa bọ́n mo kàn fẹ́ jẹ́ kí nǹkan kan máa yé gbogbo wa lórí ìrìn àjò yìí tá a bá ń sọ pé Ọlọ́run ló ń rìn ìrìn àjò yìí tá a bá ní pé Èdùmàrè ló ń rìn ìrìn àjò yìí tá a bá ń sọ fún yín pé ènìyàn ò lè rìn ìrìn àjò yìí tẹ́ni ènìyàn bá rìn ìrìn àjò yìí ó máa rẹ̀ ẹ́ ó dẹ̀ máa ṣe kí ni ó máa ṣàṣìṣe bìkan tó bá ń fi tara rìn kò sígbà tó ò ní ṣàṣìṣe lé lórí because àwọn nǹkan kan máa yọjú sí ẹ àwọn oríṣiríṣi nǹkan máa yọjú sí ẹ bí ọ̀rọ̀ owó ọ̀rọ̀ obìnrin àbí ọ̀rọ̀ aṣọ àwọn anything ló máa wá tí wàá fi carry the way tó ò ní mọ̀ pé kíní kò yẹ kí n ṣe o kíní kò yẹ kí n move síbẹ̀ o àbí kò yẹ wa òun ni irú àwọn tó ń jáde síta fún rally tó jẹ́ pọ́n fún wọn lówó ṣe rí pé ọ̀rọ̀ owó ó tì wọ́n síta ṣe nítorí pé kí ìran wọn kó kúrò nínú oko ẹrú ṣe nítorí pé àwọn ń jà fún òmìnira ṣe nítorí pé àwọn bàbá kan tì wọ́n síta pé kán jáde síta pé kán lọ jáde fún rally ṣe because àwọn bàbá tó tì wọ́n síta tó jẹ́ pé kò sí dọ́kúmẹ̀ntì kankan ní ọwọ́ wọn lórí Nàìjíríà kan tó fẹ́ kúlé lórí dá Nàìjíríà kan pé Nàìjíríà tó ń ṣe country tó lè ṣe nation kò sí dọ́kúmẹ̀ntì mọ́ tó dì wọ́n mú mọ́ àwọn wá ń sọ fún gbogbo yín pé Democratic Republic of the Yoruba tó jẹ́ pé ó ti ní dọ́kúmẹ̀ntì titi ẹ̀ tó ti ní sovereignty titi ẹ̀ ẹ̀yin kan sì wá ń ṣe láńgbá
ẹ sì ń ṣe làǹgbìlàǹgbà kan kiri. Àní mo máa ń sọ pé ọ máa la orí ẹ̀yin kan, ẹ̀yin àgbààgbà kan máa la orí yín, ọ máa kọ pépà báyìí, ọ máa kọ bí ìwé, ọ máa wá dà sínú, ọ máa wá borí yín padà. Ó dà pé gbà yẹn ni brain touch, memory yín ó máa yí padà. Because tá bá ń wo nǹkan tó ń lọ lórí ilẹ̀ tẹ̀yin pariwo lé lórí pé Nàìjíríà ni, ẹ rí pé ìlú tẹ̀ ń pè Nàìjíríà yẹn kò ní ìlọsíwájú rárá mọ́. Ẹ lọ wo exchange rate owó wọn, ó ti bàjẹ́. Most of gbogbo Africa pátápátá ló ti dájú owó wọn lọ. Ẹ gbà bẹ́ẹ̀. Most of Africa money ó ti dájú owó wọn lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bàtà wa á sọ fún most of yín, ẹ̀yin kan ẹ̀ tí ẹ̀ wá fẹ́ gbọ́, ẹ̀ tí ẹ̀ kàn fẹ́ gbà. Tá bá ń sọ fún yín pé ìrìn àjò yìí Ọlọ́run ló rìn, ẹ̀yin kan máa sọ pé Ọlọ́run wo ni? Ṣé wọ́n rí Ọlọ́run rí ni? Wọ́n á lọ pé ìrìn àjò yìí Ọlọ́run ló rìn. Ọlọ́run ni. Tó o bá ń ṣe Ọlọ́run ibi tá dé yìí, a lè débẹ̀. A lè débẹ̀. Ṣé àwọn èyí tó wà ń ta ni la fẹ́ sọ ni? Àwọn èyí tó wà ń ta yìí náà lágbára ju èyí tó wà, àwọn tó wà nílé lọ, tí màmá ṣe máa sọ. Bẹ́ẹ̀ ni. Àwọn èyí tó wà ń ta yìí ò bá ti gbà. Kò sí nǹkan kan, àwọn tó wà nílé yẹn fìdí yẹ́ làwọn yẹn, ṣùgbọ́n àwọn náà ń fi wọ́n síbẹ̀. Màmá lè sọ ọ̀rọ̀ yẹn gbà yẹn. Àwọn kan gbọ́, àwọn kan fojú fò dànù. Màmá dídì jẹ́ kó yá àwọn èèyàn pé àní ìta ló ti ń rúlu ìlú tẹ̀yìn ń pè ní Nàìjíríà yẹn. But still here people, brain orí àwọn èèyàn kan kò dúró dáadáa àbí kò wà òkè. Kò dúró dáadáa, kò wà òkè rárá. Tó bá ń sọ fún àwọn èèyàn pé àní ìta ló ti ń rúlu yín, ìta ló ti ń rúlu, àwọn kan máa sọ pé báwo ni máa pé ìta ló ti ń rúlu wa? Iṣẹ́ ìta ló ti ń ṣe election ni. Màmá tún jẹ́ kó yé yín pé tẹ́ bá jẹ́ pé èèyàn mẹ́ta nínú gbogbo ìlú yẹn pátápátá ló lọ dìbò, gbogbo yín ti dìbò. Tọ́rọ̀ ìbò Nàìjíríà yẹn ṣe rí nìyẹn. Because àwọn amúnisìn tó ń gbé àwọn èèyàn sí, tó sì calculate ẹ̀ ní àwọn náà ti sọ, ti wà nínú ọ̀rọ̀ wọn. Wọ́n máa ń sọ pé tó bá jẹ́ pé èèyàn kan ló dìbò nínú gbogbo yín, èèyàn ó ti wọlé, èèyàn táwọn fẹ́ jẹ́ kó wọlé ti wọlé, kò sí nǹkan tó kún ẹ̀yin. Kò sí nǹkan tó kún ẹ̀yin because wọ́n ti ra ẹ̀mí yín, wọ́n ti ra ilé ayé yín, wọ́n ti ra, ṣé ẹ̀ mọ̀ pé èèyàn tó bá ti gbèdí ẹ̀, tó bá ti gba ìwà ẹ̀, wọ́n ti ra ilẹ̀ yín náà ẹ̀ ní nǹkan kan mọ́. Wọ́n ti fi gbogbo dọ́kúmẹ̀ntì rà. Nítorí nǹkan tí gbogbo kíní tí wá fi padà wá, because Ọlọ́run sọ pé gbogbo nǹkan ìní tó ti lọ lọ́jọ́ tó ti lọ, òun á dá padà ní lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run tí wọ́n ń dá gbogbo ẹ̀ padà, wọ̀nyí kan sì ń ṣe bíi Thomas aláìgbàgbọ́. Ọlọ́run dá gbogbo ẹ̀ padà, ẹ̀yin kan sì ń ṣe bíi Thomas aláìgbàgbọ́. Wọ́n ń sọ fún yín báyìí pé nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ̀. Ẹ̀yin kan máa rí pé ibo ni kinní náà wà. Kinní yẹn dẹ̀ wà nínú ibi tẹ́ jókòó sí, ó wà lẹ́gbẹ̀ẹ́ yín. Bọ́ sí ẹ̀ lè rí because torí pé kíni open heart yín láti rí kinní náà, láti gba ọ̀rọ̀ òtítọ́ láti wọnú yín, open heart yín. Because gbogbo nǹkan tó wà nínú mind yín ni pé ọ̀rọ̀ tí nǹkan burúkú ló wà nínú mind yín tẹ́ ń fún láyè tó ń wọnú yín. Nǹkan burúkú lẹ̀ ń fún láyè nínú yín tó ń wọnú yín lọ. Nǹkan tá ń gbẹ̀ yín fún láyè, kẹ́ fún òtítọ́ láyè kó wọnú yín ni. Ẹ rí pé gbogbo nǹkan tẹ́ bá ń ṣe, ó máa ṣe kí ni? Ó kàn máa akọ̀dà pé ń ṣe nǹkan kí gbogbo ẹ̀ kàn yọrí sí rere ni. Because fún ní chance, fún láyè rárá. Ó wá dà pé ń bá kádàrá jà, ń bá kádàrá, ń bàjà ní pé irọ́ o, kíní kò lè rí báyìí o. Báyìí lè ṣe máa yẹ pé báyìí ní kíní ṣe máa rí. Fún kádàrá ní chance rárá. Because a sọ fún yín pé orílẹ̀-èdè Democratic Republic of the Yoruba
kò sínú Nàìjíríà mọ́ still yet ẹ̀yin kò believe still yet wọ́n tì yín síta kẹ́ máa lọ ṣe àwọn rally tí ò dáa still yet ẹ̀ ń pariwo kiri ẹ̀ ń constitute nonsense ẹ̀ ń kọ́ bí máa convince àwọn ọmọ Yorùbá tẹ̀ ń convince yọ ẹ̀ lè convince wọn mọ́ àṣírí gbogbo ẹ̀ ti tú síta kò yé yín àṣírí gbogbo ẹ̀ ti tú síta gbogbo ilé tẹ bò tẹ ṣe lé tẹ bọ́sẹ̀ ohun tẹ táwọn bàbá kan tì yín tán parọ́ nǹkan tó sì ẹ̀kọ́ dùn mí àwọn ìyá kan náà tún wà nínú àwọn bàbá yìí náà tán tún wọ́n wò wáyé pé Olúwa o tí ò bá wá sí màmá ńkọ́ tí ìran Democratic Republic of Yorùbá tó bá máa ṣe pa ó kù díẹ̀ báyìí bí tí báyìí ló kù kó parun kí gbogbo ìlú yẹn parun díẹ̀ ló kù òun mo fi sọ fún yín pé nǹkan tó ń ṣe ní bọ̀nú kò bá ti máa ṣẹlẹ̀ lórílẹ̀ Yorùbá ẹ kọ́ máa gbókù ni á ti máa jó gbogbo wọn mọ́nú lélẹ̀ kọ̀ọ̀kan bọ́ nítorí pé iṣẹ́ tí màmá ti ṣe débẹ̀ ni ọwọ́ dẹ̀ ti kanwọ́ ó kàn jẹ́ pé àwọn bàbá yìí ni wọ́n ń ṣe bí ẹni tí ó ní skọ́nskọ́n ní orí tó ń fẹ́ jẹ́ kẹ́ mọ̀ òtítọ́ ọ̀rọ̀ tàbí kò yé wa wọ́n fẹ́ jẹ́ kí ẹnikẹ́ni kó mọ̀ òtítọ́ ọ̀rọ̀ ẹ jẹ́ fún bàbá dẹ̀ láyè because ẹ jẹ́ fún wọn láyè náà ẹ jẹ́ kí mẹ́nu dúró mi báyìí ó dà kí wọ́n ti gbé wọn lé ìkọsẹ̀ bàbá dẹ̀ ẹ fẹ́ gbóhùn sórí afẹ́fẹ́. Bàbá dẹ̀ sì ń wọ́ọ̀mù lọ́wọ́ ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá ṣé wà nílé ó dà pé wọ́n wà nílé bọ́ èmi ò bí wọ́n. mo ń gbé yín bàbá ẹ fún mi ní 1 minute mo bàbá. mo mọ̀ pé wà ń bẹ̀ àbí kò yé wa òun mo fi sọ fún wa ní pé àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ tí ò yẹ kó ṣe kí ni tí ò yẹ kó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Democratic Republic of the Yorùbá àwọn kan ń fetí wọ́n ṣe bí ẹni tí ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ àwọn kan ń rí òtítọ́ bá ok mo ń gbọ́ yín báyìí. Ṣọlá ṣe é gbọ́ mi dáadáa. Mo ń gbọ́ yín ẹ gbóhùn sókè. ok ẹ kúṣẹ́ ẹ kú ohun á dára fún gbogbo wa kò ní sún gbogbo wa ẹ kúṣẹ́ ìbàdàn for God. A kí gbogbo ọmọládé pátápátá a kí wa lágbà a kí wa lọ́mọdé a kí wa lọ́kùnrin a kí wa lóbìnrin gbogbo apápátá la kí lórí ìkànnì gbogbo àwọn tó ẹ̀ṣẹ̀ wà parapọ̀ mọ́ wa gbogbo apápátá la kí àwọn tó lábẹ́ ètò tó ń gbọ́ wa àwọn tó ń bá wa comment gbogbo apápátá kò dẹ́rẹ́ wa kò ní sún wa ọwọ́ tẹ fi ń pè ètò ẹni ìgbọ́mọ sí wọn lágbára Elédùmarè a kí wa o ẹ kúṣẹ́ takuntakun gbogbo ọmọ Yorùbá a kí wa. ẹ ti sá lọ ni. lálẹ́ tòní adékáwá bára wa sọ èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ pàtàkì ọ̀rọ̀ gbogbo apárápátá la pè lọ́kùnrin lóbìnrin o ẹ jẹ́ kájọ gbọ́ ọ̀rọ̀ yìí kájọ fi yéra wa lọ́kànkan a kí gbogbo àwọn tó ṣe takuntakun a kí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ apátápátá láì fi ẹnìkankan lẹ̀ lọ́kùnrin lóbìnrin lágbà lọ́mọdé gbogbo apátápátá la kí akẹ́kọ̀ọ́jú gbogbo ọmọ Yorùbá pátápátá tó ń mọ̀ lọ́dájúdájú pé àwọn ní indigenous Yorùbá people tó nígbàgbọ́ lórí Democratic Republic of Yorùbá orílẹ̀-èdè ti àwa tàwa ọmọ Yorùbá láti di orílẹ̀-èdè láti November 11 November 2022 gbogbo apátápátá akúṣẹ́ ìran òun kò dé sún wa a kí gbogbo àwọn akọgun wa pátápátá bẹ́ẹ̀ náà la kí gbogbo àwọn adarí wa pátápátá ní gbogbo ọ̀nà tí wọ́n fi ń darí orílẹ̀-èdè wa tó ń lọ régérégé a kí gbogbo àwọn aṣojú wa pátápátá àwọn adélé wa gbogbo pátápátá láti orí dé sàlẹ̀ a kí adélé wa olórí adélé wa bàbá wa Mobọ́lájí Ọmọkọrẹ́ president ààrẹ gbogbo àwọn ọmọ indigenous Yorùbá people torílẹ̀-èdè Democratic Republic of Yorùbá a kí bàbá wa kúṣẹ́ takuntakun adúpẹ́ lọ́wọ́ Elédùmarè o adúpẹ́ fún àánú tòní adúpẹ́ fún oore adúpẹ́ fún ìlànà adúpẹ́ pé lásìkò yìí àwàláyé láti jẹ́ ẹ̀rí sí ìgbékalẹ̀ orílẹ̀-èdè Democratic Republic of Yorùbá èyí tí àwọn ọ̀tá tọ́jú tí wọ́n ní kò ní wá sí ìmúṣẹ ṣùgbọ́n ó ṣojú gbogbo àwọn ọ̀tá pátápátá àtàwọn tó fẹ́ ire àwọn ọmọ Yorùbá tó jó lóòótọ́ àwọn tó bẹ̀rù ọ̀rọ̀ Ọlọ́run tó dẹ̀ rí ìpasẹ̀ àti ìránṣẹ́ tí Elédùmarè ti fi kalẹ̀ fún àwọn ọmọládé pé lásìkò yìí
ní dédé ìwòyí àwọn ọmọládé a máa kúrò nínú oko ẹrú a bọ́ ní ìlànà tó yẹ pé a la ojú fún gbogbo àwọn ìran pátápátá àti wípé ọjọ́ ọ̀la ìran wa ẹ̀rín àtayọ̀ àti ọpẹ́ ló máa jẹ́ ti àwọn ọmọládé pátápátá a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè fún màmá wa Mrs. Modupeonitiri Abiola a ṣojú gbogbo àwọn ọmọládé pátápátá ọkùnrin bí obìnrin obìnrin bí ọkùnrin a ti rí wọn rí ṣùgbọ́n kò yàtọ̀ sí ìta rí màmá wa tó dúró fún ìran ọmọládé pátápátá tán ní pé lásìkò yìí kò sí ìran wa kankan tó máa tó ṣerú mọ́ ìgbàgbọ́ la ní oore la ní a dẹ̀ dúpẹ́ pé màmá wa wà láàyè láti rí pé wọ́n jẹ́ iṣẹ́ ìfún ọmọládé a dúpẹ́ àmọ́ lóore a kí wọn wọ́n kúṣẹ́ ẹ̀rù wọ́n á jẹ èrè iṣẹ́ tán jẹ yìí wọ́n á tán ṣe kalẹ̀ fún ọmọládé yìí wọ́n á jẹ ní lọ́pọ̀lọpọ̀ ọ̀nà pẹ̀lú àwọn ìran wọn torí pé kí ni ẹni tó bá ṣe ẹni tó mọ̀nà náà la máa ń fọ̀nà wọn ló máa ń fún láyè láti fi ọ̀nà hàn gbogbo àwa tó kù olórí ni wọ́n jẹ́ wọn ò ní jẹ́ lábẹ́láyé lágbára Elédùmarè á kí wọn wọ́n kúṣẹ́ ìran á kí gbogbo ọmọládé lẹ́ẹ̀kan sí á káàbọ̀ sórí ètò tòní a ní ká tó wá bá wa sọ èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ àkọ́kọ́ ní pẹ́ torí àti aago ti lọ aago 12 kọ́ ló fẹ́ tó máa lò yìí so ká ṣe kámọ́ lórí ọ̀rọ̀ tèmi asáwá rán wa létí ni o fún àwọn tó ń ṣe oríṣiríṣi ìwà ní ìtàpasẹ̀ sí orílẹ̀-èdè Democratic Republic of Yorùbá a ní ká rán létí pé mi ò mọ̀ kò dí sí nínú ìdájọ́ yìí o torí pé kí ni èèyàn ò lè máa tàpá sí orílẹ̀-èdè ẹ̀ kó máa sọ̀rọ̀ burúkú sí orílẹ̀-èdè ẹ̀ àbí kò yé wa tó dẹ̀ ti mọ̀ dájú pé orílẹ̀-èdè yẹn ti dúró ṣùgbọ́n a mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ní nǹkan òun yé bọ̀rọ̀ àti wípé alágídí èèyàn àti aláìmọ̀ nǹkan èèyàn ló pọ̀ jù kò sí ẹ̀dá kan tó lè yí ẹnì kankan tipátipá láti rí oríire tó bá tọ́ sí ẹ̀wọ̀n náà ló máa ṣetán nínú ọkùnrin torí gbogbo náà la ṣetán fún ara wa láti dìde àbí kò yé pé à ń wọ pampers fáwọn kan àbí à ń tọ́ lipstick fáwọn kan àbí à ń gbá àwọn kan pọ̀ yẹn ìyẹn ò sí bẹ́ẹ̀ o tó rí ọ̀rọ̀ tó kan orílẹ̀-èdè ọ̀rọ̀ gbogbo ìran ni o pátápátá tó lọ àti orílẹ̀-èdè ni so àsìkò wa àyè wa òun la wà láti ṣe ohun tó tọ́ lásìkò yìí ìdájọ́ gbígbóná máa wà fún àwọn oníṣẹ́ ibi báyìí torí orílẹ̀-èdè tó máa ń tàpá sí ó yẹ kó mọ̀ pé àwòrán tí wọ́n gbé síta àwòrán tí ò dáa ni tí ó mú ọmọlúwàbí kò nínú ìwà ó wá fi ọmọ burúkú sínú ìwà tí èèyàn máa ṣe láwọn ìwà yìí àwọn tí ò gbọ́ ìkìlọ̀ tẹ́ pé wọ́n kọ̀ tẹpá mọ́ láti máa ṣe ohun tí ò tọ́ kò sí ju wípé àwọn tó ti ṣe kọjá ìtapa tí wọ́n tapa sí àwọn nǹkan báyìí fún oríire rẹ̀ fún àwọn ìran ẹ̀bùn ẹ̀ ó ga gan ni àbí kò yé wa so fáwọn tó ń ṣe ní ìsọdí àwọn máa mú jẹ àbóríṣiríṣi gbogbo láti gbọ́ lẹ́nu màmá wa wọ́n jẹ́ kó ṣe mímọ̀ fún wa wípé kò sóhun tó ń jẹ́ mu jẹ o torí gbogbo ojú oníkálùkù náà máa gbé síta àwọn tó ń ṣiṣẹ́ ibi gbogbo ibi náà ti máa rójú yín o ẹ dẹ̀ mọ̀ ohun tó ń jẹ́ torí pé kí ni tí ọgbọ́n máa ṣe sọ tí wọ́n bá gbé àwọn ìgbésẹ̀ yìí òun ló máa ń bí ọmọkọ́mọ ó máa ń bí ìbùkúbí àbí kò yé wa torí nígbà tá a bá wò lọ tá a bá wò bọ̀ àwọn ọmọ pé gbẹ̀yìngbẹ̀yìn náà máa ní àmọ́ ní ìgbà tá a rẹ̀ rí ni kò yé wa ni àdààmú ni èṣù ni sátánì ni kéde kan ni ṣùgbọ́n àwọn ẹ̀gún kan wà tó lóye wọ́n máa gé fún àwọn ìdílé ẹ̀ Ọlọ́run má yẹ kí èèyàn máa gégùn fún àwọn ìdílé oníkálukú torí pé kí ni ohun tó jẹ́ òótọ́ kò ṣeé takò àbí kò yé wa òótọ́ ò ní ìràwọ̀ òótọ́ ò dẹ̀ lórúkọ òótọ́ lòótọ́ ń jẹ́ òótọ́ lè wà lẹ́nu ẹni tẹ́ pé oníṣẹ́ ibi burúkú ni òótọ́ lè wà lẹ́nu sátánì gan fúnra rẹ̀ òótọ́ lòótọ́ ń jẹ́ ibi tó bá ti hun òótọ́ lòótọ́ ti máa jáde so ẹni tó bá níwọ̀n wá nífẹ̀ẹ́ òótọ́ wá kò sọ́wọ́ tòun nìkan torí pé kí ni awo òwò ojú awo òwò ọwọ́ a kàn ń wo òótọ́ yẹn náà là ń tọ̀ torí pé kí ni tó bá mọ̀ òótọ́ á sọ wá di ẹni ìgbàlà á sọ wá lẹ́ni ìmọ̀ á dẹ̀ sọ wá lẹ́ni tẹ́ pé kò ní sí ní abẹ́ ẹrú ẹnì kankan torí òótọ́ lágbára fún àwọn tó ń sọ káàkiri tó ń sọ ohun tí kò yé wọn tó ní màmá Modupeonitiri Abiola wọ́n ṣiṣẹ́ fún àwọn òjẹ̀lú àbí kí náà ń pè wọ́n tí wọ́n ń pera wọn ní orílẹ̀-èdè tí wọ́n kì í ṣe orílẹ̀-èdè tó yé wa nípa ohun tí orílẹ̀-èdè jẹ́ torí kò sí nǹkan tó fi máàcì nǹkan tó ń jẹ́ orílẹ̀-èdè fáwọn tó sì sọ kú sọ a jẹ́ kó yé wa pé ẹ rọra ṣọ́ ẹnu yín kẹ́ ṣọ́ ohun tí ẹ̀ ń sọ gbogbo eléyìí ni wọ́n ti sọ kọjá lásìkò ìgbà kan wọ́n kàn tún mú àwọn ọ̀rẹ́ wá láti wá máa fi da orí àwọn èèyàn kan rú ni ṣùgbọ́n ọ̀fẹ́ nìgbàlà o àbí kò yé wa so kò sí màmá wa kankan tá a mọ̀ olóòótọ́ ìyá wa tó ń ṣiṣẹ́ fún ẹni tí wọ́n ń pè ní Tinubu báwo lẹ tí wọ́n ti ṣe máa ro àwọn ọ̀rọ̀ báyìí gan torí Ọlọ́run so ẹni tó wá declare kóun nínú Nàìjíríà náà ló tún máa ṣiṣẹ́ fún Nàìjíríà náà àṣírí ọpọlọ pípé wà ní àwọn ọ̀rọ̀ báyìí ìyẹn ọmọládé ẹ bá wa yẹ̀ wò
ǹjẹ́ ọpọlọ pípé wà nú ẹ̀? Torí nínú òfin Nàìjíríà ní constitution wọn wọ́n sọ fún ara wọn pé tó bá ní constitution tán kọ tán sọ fún ara wọn pé tó bá tó pé o fẹ́ kúrò fẹ́ dalẹ̀ ó ti di treason. Ṣé owó náà fi ń ṣe gbogbo ìṣì tán ṣe fún àwọn ọmọ ológun wa? So báwo ni tó wá ń ṣe fún Nàìjíríà láti máa sponsor nǹkan tó máa dàlú wọn rú tí kò ní ṣe tò fún wọn tọ́dẹ̀ mọ̀ pé òótọ́ yẹn ṣe kí ni òótọ́ yẹn wúwo rẹpẹtẹ. Ẹ̀kejì, màmá wa tán ṣe àyálẹ̀ orílẹ̀-èdè wa sí àyàkálẹ̀ ìyẹn máàpù táwọn onígẹ̀ẹ́sì ń pè máàpù, mi ò mọ ohun tó ń pè ní èdè wa dáadáa, ẹ má bínú. Àyàkálẹ̀ agbègbè ẹni, orílẹ̀-èdè ẹni láti yà sínú gbogbo àyàkálẹ̀ orílẹ̀-èdè gbogbo àgbáyé máàpù. Mo rò bí mo lè express ẹ̀ bẹ́yẹn, ẹ má bínú. So ààrẹ gbogbo àwọn tó ti ń ṣe revolutionist pátápátá kò sí ẹni tó ń gbé àwọn ìgbésẹ̀ yìí. So tá a bá ń sunkún a máa ríran o. Ẹ jẹ́ ká dárúkọ ẹni revolutionist tẹ̀tí rí tó wá bẹ̀rẹ̀ sí lọ sọ pé òun fi lọ máa integrate nǹkan sínú map tó jẹ́ African map. Torí tẹ́ bá wojú ilẹ̀ tẹ́ bá wojú ọkọ́ lásìkò yìí ń sìn á ti máa yé wa pé oko ẹrú yẹn o ó ti ń fara hàn fún ara ẹ̀ gangan lágbàáyé pátápátá pẹ̀lú gbogbo ogun tó ń jà káàkiri. Because ẹ bá tútù lẹ̀ gbogbo àwọn ogun tó ń jà káàkiri ẹ rí i pé ọ̀rọ̀ yóò jìnnà sóhun táwa ń sọ níbí. Ó jìnnà ó kò yàtọ̀ pẹ̀lú ìṣe wọn ni. Kò jìnnà rárá fún ẹni tó bá ní làákàyè tó bá yé wọn dáadáa tó bá mọ bó ṣe ń lọ tó ń ṣe púpọ̀ lọ ń ka àwọn tó kù abẹ́nìkan ṣe gbá kan tó bá wòjà tó wà láàárín àwọn Israel àti Palestine àti Gaza àti Iran lọ sí Ukraine lọ á yé àwọn tó yé àbí kò yé wa adúpẹ́ lọ́wọ́ màmá lẹ́ẹ̀kan sí làákàyè tó gbé kalẹ̀ ó jẹ́ kó oríṣiríṣi nǹkan yé ọ̀pọ̀lọpọ̀ wa. So ẹni tó bá ń declare àti ẹni tó tún wá lè mú ìwé tó ya àyàkálẹ̀ orílẹ̀-èdè ẹ̀ tó yà sínú ìwé máàpù Áfíríkà torí máàpù Áfíríkà a rí pé orúkọ Áfíríkà kan ló yà o kò ń ṣe Áfíríkà kankan ló ya máàpù o òun kọ́ ló ṣe African map o. Àwọn tó wọ́n káàkiri tán lọ sí gbogbo ẹ̀ náà fi ya African map so ká kọ́kọ́ jẹ́ kí yẹn yé wa dáadáa náà. So tó bá wá mú nǹkan tó wá fi mọ́ nǹkan tí àwọn kọ́ kó ló ga síbẹ̀ ṣé ẹ mọ̀ pé ó máa ní ìtumọ̀ ó máa ní implication burúkú dáadáa. So àwọn àmì kan àwọn àpẹẹrẹ kan ni àbí kò yé wa ṣé lórí ohun tí màmá wa ń sọ fún wa kò ń ṣe ohun tí àwọn kan lè bọ́ takún dédé máa sọ ewu gidi ló jẹ́ but ó yanilẹ́nu pé àwọn ọmọládé òòlù wọn ò ró dáadáa wọn ò ró kalẹ̀ dáadáa kàn gbé kalẹ̀ kàn yẹ̀ wò dáadáa àbí kò yé wa màmá ìdẹ jẹ́ kó yé wa pé ohun tí Elédùmarè ti fọwọ́ sí ni ó dẹ̀ ń lọ bóyá kó ṣe rí ìlú wo ló máa dédé dìde ń sìn ká ní pé òun ìlú mélòó ló dìde láfíríkà ń sìn kọ́ nípa àwọn wà independent ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú ní Middle East níbẹ̀ wọ́n mọ̀ káwọn pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ìlú ló ti mọ̀ káwọn wà níbẹ̀ so àwọn kan tó kò fẹ́ máa live nínú illusion ni àwọn kan tó tí wọ́n ti ń sọ nísìn lókè òkun tó ń sọ fúnra wọn pé ìlú táwọn wà yìí o àwọn wà independent o láwọn àwọn tó jẹ́ funfun ni mò ń sọ yàtọ̀ wà ní Middle East lọ́hùn òótọ́ mò ń sọ o ṣẹ́gun àwọn akọ̀ máa ń ta láti make sure pé gbogbo àwọn tó yẹ ká ṣẹ̀dá máa wá àwọn research kan àwa ti rí àti gbé jáde fún àwọn èèyàn pé báyìí ló ṣe rí o pé tí wọ́n máa gbàgbọ́ ló máa gbàgbọ́ just to save people all the stress ohun tó wà nílẹ̀ kò jù yẹn lọ jẹgàba control àmúlápàṣẹ ìkan ga jù kan lọ division of class òun náà ló wà everywhere similarly ni ó wà níbẹ̀ ni bó bá ṣe yẹ̀wò fún ara ẹni àbí kò yé wa so irú màmá wa sì tó bá dédé tí wọn náà wọ́n change map wọn wá gbé nǹkan tí àwọn Burkina Faso ń bá pò wọn ò tí gbé map síbẹ̀ wọ́n bá wọn po gidi ni àwọn ò sọ pé àwọn fẹ́ yára wọn síbi kan o pé wọ́n kọ̀ tẹ́ náà wọ́n fẹ́ ṣoríire fún ara wọn lóde wàhálà tí wọ́n lọ́rùn kẹwàá imagine tó wá gbé map tó wá gbé sórí map of Africa àwọn kan wá ní pé yẹ̀yẹ́ ni ṣé mo pé aláwàdà pọ̀ gan lẹ́dàá èèyàn àwọn aláwàdà pọ̀ à ń bọ̀ lọ́rọ̀ yìí à ń bọ̀ àfẹ́mọ̀ àdákẹ́ rọ́ngbà mi èèyàn kọ̀ máa ń dákẹ́ ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan tí èèyàn máa sọ bí ẹ̀kọ́ láti jẹ́ kí olúwẹ̀ lójú kókó lọ́rọ̀ dáadáa ni inú. Màmá yìí náà ló tú àṣírí gbogbo ìtumọ̀ ohun tí republic jẹ́ ọ̀pọ̀lọpọ̀ lá níbẹ̀ ni a mọ̀ republic but ọ̀pọ̀lọpọ̀ mélòó ló mọ̀ ọ́ mélòó ló tiẹ̀ mọ̀ náà ọ̀pọ̀lọpọ̀ wa pé republic ní í ṣe pẹ̀lú ọba màmá yìí ló gbé kalẹ̀ fún wọn ó dẹ̀ yé gbogbo abó ṣe bá dé àgbà tó ń tọwọ́ sí màmá yìí lẹ́nu ṣùgbọ́n ohun tó òótọ́ máa jáde kò sígbà tó tó ní jáde anyway òótọ́ tó àsìkò tó ló fi jáde yẹn ẹnu politician wo ní Nàìjíríà wo lẹ ti gbọ́ tó sọ orú nǹkan bẹ́ẹ̀ máa sọ yìí ẹ dárúkọ wọn ṣe bí wọn máa ń yìn wọn ni àwọn bàbá kan bè kan àwọn kan mélòó ló sọ fún yín mélòó bó lẹ ti gbọ́
ṣé bí ohun tí èèyàn ò bá mọ̀ wá náà mọ̀ ni kí wàá la kọ ẹ gbọ́rọ̀ lọ́rọ̀ ẹ dẹ̀ sọ bẹ́ẹ̀ pẹ́yìn ilé iṣẹ́ ẹ máa sọ̀rọ̀ gáragàrà ta ló ń sọ orú ẹ̀ Ọmọládé ibo náà ti gbọ́ rí politician olódìde wo pé owó lódìde tó di the most holy nínú gbogbo wọn pátápátá tó sọ ń sìn pé republic túmọ̀ sí pé ìlú tó bá ti jẹ́ republic kò sí ọba níbẹ̀ ibo náà ti kọ́ síbẹ̀ ibo náà ti kọ́ rí kò sí àwọn àgbààgbà náà dẹ̀ bò mọ́lẹ̀ wọn ò sọ wọn wá ní wọn ò mọ̀ báwo wọn ò ṣe ní mọ̀ nígbà tí wọ́n pé abẹ́ mechanism yẹn lẹ ti ń gba certificate àwọn ló ń sanwó oṣù yín wọn ní níwọ̀n dẹ̀ níwọ̀n mọ̀ àbí kò yẹ Ọmọládé so wọn lọ sọ pé táwọn máa ń sunkún yẹn á máa ríran kò sí irọ́ kankan bẹ́ẹ̀ so àlọ síwájú àlọ àbọ̀ kí ló wá tẹ̀yìn ẹ̀ wá ń sìn òótọ́ ló wà ń bẹ̀ kò sóhun tó ń jẹ́ ọba ṣífù náà sanwó di ó wà ní gbogbo owó tán pépà tán fi sanwó fún receipt wọn ó wà ní gbogbo court of gbogbo Nàìjíríà wọn lọ́hùn ó wà ń wo bẹ̀ ó yé wọn ẹ̀dìdì ẹjókòó ó yé gbogbo wọn. so kí ni wọn fẹ́ sọ tán sí pé àṣà ẹ̀yàn ká ní ẹ̀ṣà ní ẹ̀jẹ̀ ẹ̀yàn ọba mọ irú ipò tẹ́ wà wọ́n ti jọ yín lọ́ba ní àbá so it's a situation rẹ pé àwọn aráàlú ló fẹ́ máa sọ fáwọn tó bá ń lead wọn pé báyìí lọ ṣe ń ṣe nǹkan tó ń fẹ́ ká láti sọ lélẹ̀ nǹkan tó ń ká láti sọ lélẹ̀ kí wọ́n lè yan leader fún kí lè that's why àwọn ọ̀pọ̀lọpọ̀ understand nǹkan tí leadership jẹ́ wọn ò understand leadership wọ́n kọ́ lè pé kọ́kọ́ yàn síbi kan bá kan àwọn àgbà kan bì kan yan so wọn ò mọ role of accountability leadership gbogbo ẹ̀ ló gbà pẹ̀lú leadership wọn understand so ẹni tó bá wà níbi kan tó bá fit some position definitely yẹn máa gbé lómi síbẹ̀ ni kò ní ṣe pẹ̀lú pé bí a pẹ́ àgbà bí nǹkan kan that's just a normal protocol way of life law oríṣiríṣi wà law of life law ilé ayé ìgan ní law fún ara ẹ̀ law of physics law ilé ayé ìgan wà fún ara ẹ̀ so kò sẹ́ni kan tó wà láyé tó wá di ọlọ́run sẹ́ni kankan lọ́rùn èèyàn ní gbogbo pátápátá ẹ bá ṣe biology 101 gan ẹ understand pé specimen gbogbo èèyàn ní everybody tó bá lọ́kì ló bá wọnú over lóde ọmọ náà ládàradà wo ló wá bọ́ ní kálukú wọn kọ́ biology in school. ọ̀nà owó lẹ́ẹ̀ bá ti gbé gbà láti sọ pé ẹ fẹ́ dojúkọ àwọn tó ń pèyàn lẹ́rú bí ìbá green for god ṣe sọ àwọn ìgbà náà ti sọ fún wọn pé kò sí ẹni tó ń control wọn níbẹ̀ yẹn ìta ló wà ó tẹ̀ tí wá hàn sí gbangba ní ṣẹ́dá àwọn tó tẹ̀ mọ̀ ẹ mọ̀ pé baba ignorance ni wọn kò yé wọn rárá ni because tó bá tẹ̀ ń wo international news wọ́n á máa rí àwọn information yẹn gan jáde tó wà níbẹ̀ tó ń sọ fún ara wọn àwọn fúnra wọn sọ pé àwọn làwọn contribute àwọn over destabilize wọn sọ senate wọn sọ everything ní America fún ara wọn so this is when tí wọn lè fi understand ohun tó ń ṣẹlẹ̀ gangan ohun tó jẹ́ òótọ́ nígbà tá a bá ní senate America jókòó tó ń sọ àwọn kan báyìí tó ń sọ pé yes àwọn làwọn sponsor àwọn ilé àwọn làwọn ṣe gbà àwọn ṣàwò tó ń sọ pé àwọn làwọn fund wọn then ẹ wá jókòó ẹ wá ń wá àwọn illusion kan tá a máa sọ̀sọ̀ kó sọ tí kò yé wọn wọ́n á máa fi based on what is on ground níwájú tí wọ́n fi pé that is nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn so that is the real thing you know ẹ wo impact àwọn ọmọ tó ń lọ pa ní Borno tó ń jó wọn mọ́lẹ̀ and everything ṣé ilé ìwòsàn ṣe repetition pattern àti sọ pé ó máa bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀ àwọn wo ló ń carry àwọn wo ló ń fund wọn ó ti wá hàn sí gbọ̀ngàn Nigerians pé they are funded so but kò sí kan nínú wọn tó lè bọ́ ọ̀tà kó boldly sọ pé yes pípa náà ń pa wá pé wọ́n ń pa wá systematically ni and that is the truth ibi wọ́n ṣe máa padà sí nìyẹn bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ ibi tí wọ́n ṣe máa agree lórí yẹn pé àwọn eléyìí o wọ́n set wọn padà pa wá ni ibi tí wọ́n lọ nìyẹn gbogbo wọn kàn gègé wọ́n fi Nàìjíríà tó bá yà Nàìjíríà máa ṣe ìgbéga gan so wọ́n á lè bọ́ta fún ara pé yes nǹkan tó ṣẹlẹ̀ gangan lélẹ̀ exactly ṣe wọ́n rẹ̀ helicopter wọ́n dáhùn kéde kan wọ́n lè ṣígbà kan. Fídíò kan wà tá a máa gbé wá lórí ìmájàlẹ̀ ẹ máa rí president Niger ó ń sọ gbangba báyìí plan tó ń ṣe ń bọ̀ ní lọ́wọ́ tó ń pa àwọn ọmọ yẹn ó sọ bí wọ́n ṣe gbé plan yẹn kalẹ̀ president army yẹn kí ló ń pè wọ́n president ti Niger you know òun ló bọ́ ọ̀tá níjẹrin tó ń sọ live gbogbo plan bó ṣe fẹ́ ṣe ní Borno tọ́pọ̀ àwọn ọmọ yẹn wọ́n ṣe máa wọlé àwọn tó ní information yẹn lọ́wọ́ àwọn ìjọba gbogbo pátápátá ló sọ fídíò ẹ̀ wà nílẹ̀ live ló fi ṣe so kẹ́lẹ̀ understand pé wọ́n ti pre-plan predetermined
So now tí yàn bá ti understand the level yẹn, not to just to understand pé kí wọ́n máa wo tíátà bí wọ́n ṣe pa àwọn yẹn gangan ló fẹ́ wá máa exercise lórí èyàn kan drill emotion làwọn gbogbo wọn yẹn náà. So gbogbo àwọn ọ̀nà tí a mọ̀ pé gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ibi àwọn agbésùmọ̀mí àtàwọn àtọ̀húnrìnwá iṣẹ́ ibi wọn tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ àwọn làwọn yẹn àwọn effect ẹ̀ nìyẹn, that's the effect of nǹkan gbogbo tó bá ṣẹlẹ̀ wá máa rí effect ẹ̀ wọ́n lọ́ máa play out, so definitely ó máa ní casualty àwọn èèyàn máa kú rẹpẹtẹ. So but tó bá tíyàn bá dúẹ̀ lórí ìdíwé báwọn èèyàn ṣe ń kú fi ń identify problem tó lówẹ̀ gan face nílùú yẹn kò ní jẹ́ kí yẹn lè mọ ojú òótọ́ ọ̀rọ̀, so òun ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́pá máa ní wọ́n wà delusional àbọ̀ wà illusion àwọn máa lọ ń rí display wọn understand ẹ tó tẹ play kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ń display èèyàn ló máa tẹ play kó tó di pé ó ń display wọ́n ti fídíò tá a máa ń play tẹ̀ tá a máa ní cassette yẹn mọ̀ pé wàá kọ́ tẹ play kó tó tó wà display wàá kọ́ tẹ play ló máa wá display tó bá display ó máa hàn, so ìgbà tẹ́ pé èèyàn kan sọ nípa yẹn hàn ló kàn ń sọ ó sọ nípa ẹni tó ń tẹ play ṣé níbi tí mentality yẹn wà very very dangerous. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó mọ̀ nípa ẹ̀tọ́ wọn tó mọ̀ nípa kan tó ń jẹ́ right lẹ́yìn ní sìn wọ́n lè máa fi Yorùbá nation máa jẹ́ right tí màmá ò bá declare gbogbo nǹkan tó ń ṣe ibo oníkà ìbò fẹ́ sá sí jẹ́mi nìkan tẹ̀ mọ̀ nǹkan tó ń jẹ́ Iyp Ile ibo lẹ kí lẹ fẹ́ sọ kí lẹ fẹ́ mọ̀ kí náà fẹ́ pè ibo lórí Yorùbá sá sí ibo lórí Yorùbá ní pé ààbò tó wù bá ní nìyẹn because everybody máa wà delusion ní Nàìjíríà nìyẹn because everybody á máa bèrè pé kí ló ń ṣẹlẹ̀ kí ló ń ṣẹlẹ̀ kí ló ń ṣẹlẹ̀ kò ní yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àwọn àdẹ̀ ti mọ̀ pé àwọn tó ṣe ìgbékalẹ̀ yìí tó wọn ṣe straight gbogbo wàhálà yìí àwọn gan wọ́n ti update ara wọn sí imperial àti neo àti colonialism wọ́n ti advance so pẹ̀lú tó yẹ kó tún yàtọ̀ ṣé kán gba nǹkan kán gba àgbẹ̀ yín ni kán gba oúnjẹ ni kán pa àwọn ọmọ kéékèèké kán pa àwọn tó lè bímọ oríṣiríṣi lọ pápá ń lọ bẹ́ẹ̀ yẹn ẹ máa gbọ́ àwọn ọ̀rọ̀ burúkú ọmọ wẹrẹ òṣì wẹrẹ ṣẹ́rí bọ́ Yorùbá ní ìtumọ̀ rẹpẹtẹ ohun tó túmọ̀ sí lédè Gẹ̀ẹ́sì ó lágbára gan òun ni ẹ ti máa gbọ́ family planning on plan family òun ni ọmọ wẹrẹ òṣì wẹrẹ family planning ní gbogbo yẹn àbí kò yé wa. wọ́n ta náírà tiẹ̀ fáwọn ọmọ Yorùbá wọ́n ta fún gbogbo ọmọ láwàdù tó pátápátá débi ìpínlẹ̀ ní wọn lo condom but òun náà ra sọ tẹ́wọ́ population àwọn ìlú kan tó jẹ́ India àti China àwọn yẹn ṣe ń ṣètò bọ́n ṣe máa bímọ sí India àti China wọ́n tún ń ṣètò bọ́n ṣe máa bímọ sí lẹ́yìn tó jẹ́ pé wọ́n ti 1 billion plus wọ́n ti 1 billion so tó bá ní pé àwọn kan 60 million ni wọ́n àwọn ọmọ Yorùbá 50 million whatever tó bá máa jẹ́ lásìkò yìí either 70 million whichever one torí àpò rẹpẹtẹ. báwo wá ní ìbímọ wa sí ṣe máa affect táwọn kan lé wọn tó ń sùn 1 billion so báwo nìyẹn ṣe máa gbé family planning wá báyìí pé torí ọmọ bíbí tẹ̀ ń bí ló jẹ́ kẹ́ máa poor ṣé wọn pé yẹn gan ti derail definition poor torí àti ṣàlàyé nǹkan tí poverty jẹ́ ta mọ̀ pé ó wá through corruption so báwo ni corruption ṣe wá through ọmọ bíbí ọmọ rẹpẹtẹ báwo ni corruption ṣe wá ṣe lè pé àwọn narrative tó ń gbé wá fún wa nìyẹn torí nínú ìtàn wa tó ń sọ pé bí wá pé kọ́ má bímọ rẹpẹtẹ wọ́n má bímọ bákanbákan ọmọ ṣùgbọ́n ọmọ wẹrẹ láwọn tó gbé àwọn language yẹn wá fún àwọn èèyàn òun làwọn èèyàn dẹ̀ fi wá jẹ́ pé population decline ó ń lọlẹ̀ wọ́n tún wá ń ṣe kí ni wọ́n tún pa wọ́n sí yọ fún yọ ẹ̀dọ̀ ta ẹ̀ fún wọ́n tó rà fún oríṣiríṣi náà ń ṣe inú ìlú yẹn làwọn inú yẹn náà ti fẹ́ inú ìwà yẹn inú ìṣe yẹn làwọn ti fẹ́ ṣe orílẹ̀-èdè ni inú àwọn tó máa tẹ̀jẹ̀ sílẹ̀ máa ṣe oríṣiríṣi ṣé náà fi ṣe orílẹ̀-èdè because business máa lọ as usual ni pẹ̀lú àwọn ẹni tá à ń sọ yìí màwá yìí ló tàn ìmọ́lẹ̀ láti jẹ́ kárí àwọn oníṣẹ́ ibi lábẹ́ òkùnkùn àtàwọn oníṣẹ́ àwọn irinṣẹ́ wọn pátápátá. ó dẹ̀ yé wọn pé kọ́kọ́rọ́ orílẹ̀-èdè òun lè dé ẹnu ẹ̀ òun lè dé wá tá à ń sọ màmá náà ló gbé gbogbo àjẹ́ ìwá màmá tó ń ṣiṣẹ́ fún Nigeria government nìyẹn tí wọn ò lè sọ̀rọ̀ Yorùbá ní school wọn tó yẹ pé èdè Gẹ̀ẹ́sì ni màmá yìí ló gbé gbogbo ẹ̀ wá pé ẹ dá padà o èdè wa ní kọ́kọ́rọ́ wa àbí kò yé wa màmá náà ló ṣiṣẹ́ pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà náà bí kọ́lọ̀ ń gbà lọ́wọ́ àwọn tó ń ronú bọ̀tà ń jẹ́ kó yé bí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ẹ lè ní tẹ́bi pé àwọn ní leader yìí tẹ́ kàwé tẹ́ ń pa wọn létí sọ pé wọ́n bá àwọn kan wọ́n bá àwọn kan
màá jẹ́ kó yé pé ṣe mọ̀ nǹkan tó ń pè ní eugenics education and practice lórí gbogbo yẹn pátápátá ẹ lọ wo nǹkan tó ń jẹ́ eugenics ẹ máa understand bẹ́ẹ̀ tí ẹ̀ka gan kò lè yé yín pàápàá kí ni what's the point kí ni point yìí láti máa ṣàlàyé fáwọn tó lè yé akéwì ọmọládé pátápátá àwọn bàbá wọn ìyá wa tẹ́ pé ọ̀rọ̀ yìí ẹ má bínú láti sọ̀rọ̀ ìsìta fún àwọn kan tí ẹ pé wọ́n ń gbá lórí wọn gidi tàbí kò yé wa so àwọn ọmọládé adúpẹ́ lọ́wọ́ màmá wa lẹ́ẹ̀kan sí fún iṣẹ́ tí wọ́n ṣe takuntakun fún orílẹ̀-èdè àwọn Democratic Republic of Yorùbá ẹ jẹ́ ká tẹnusíjú bàbá bá tẹ̀síwájú à ń bọ̀ bàbá. ó dàbọ̀ ọ̀ síbẹ̀ jẹ́ kí n sáré sọ lè wọ́n ní ká ṣàlàyé fún gbogbo àtàǹṣe takuntakun àwọn oníṣẹ́ wa pátápátá àwọn oníṣẹ́ ọwọ́ àwọn ọmọdé àwọn alájẹ wa pátápátá tẹ́ pé wọ́n mọ bọ́n ṣe ń ṣe orílẹ̀-èdè nípa ètò iṣẹ́ ọwọ́ àti iṣẹ́ contractor oríṣiríṣi tàbí máa sọ ọ̀rọ̀ nípa láti wá fira ẹni kalẹ̀ fún iṣẹ́ fún orílẹ̀-èdè là ń sọ̀rọ̀ nípa èyí à ń jẹ́ kó yé ọmọládé pé gbogbo àwọn tó bá ti wù lọ́kàn tọ́lọ́run fọwọ́ kàn lọ́kàn tá dẹ̀ ní ìfẹ́ ọ̀rìn wa tá nífẹ̀ẹ́ orílẹ̀-èdè wa tá fẹ́ ṣiṣẹ́ wọ́n ti jẹ́ kó yé wa pé àwọn àwòrán kan tá ti kó síta kẹ́ pé àwọn nọ́mbà tó wà lábẹ́ àwọn ètò láti bá àwọn tó yẹ kẹ́ bá sọ̀rọ̀ àti láti lọ sórí website láti lọ ṣe àwọn ohun tó yẹ kẹ́ ṣe lórí ibẹ̀ ẹ bèrè wọ́n á dẹ̀ sọ fún yín. wọ́n ní gbogbo ohun tá a bá ń ṣe ká yẹ ká mọ̀ pé ìpìnlẹ̀ ló ṣe pàtàkì ló ṣe kókó the pillar foundation ló ṣe pàtàkì àwa tá à ń ṣiṣẹ́ takuntakun tá a mọ̀ nípa ìgbéga orílẹ̀-èdè tá a ti dúró láti ṣiṣẹ́ tí Elédùmarè rán wa pé ká má gbàgbé láti máa múra wa sí àwọn ipò kan láti rí i pé ohun tí a fẹ́ fún orílẹ̀-èdè wa tó fi di ohun tó dì yìí pẹ̀lú gbogbo àtakò lóríṣiríṣi tá a dúró tì ká má jẹ́ kó wá sí òpin o ká jẹ́ kó máa lọ régérégé àbí kò yé wa torí àwọn oníṣẹ́ ibi ò lè ṣaláì àwa oníṣẹ́ ibi máa wà oníṣẹ́ eré dẹ̀ máa wà so kò sẹ́ni tó wá change anybody àbí kò yé wa bí nǹkan da fáwọn kan àwọn kan wọn bó tiẹ̀ ń da gan wọn ti ní láìkẹ́ àbí kò yé wa wọn ti ní láìkẹ́ so mò ń bọ̀ bàbá so a ní ká sọ fún wa ni pé àwọn kan wà tí yẹ pé nǹkan kan wà nípa àwọn tó yẹ pé aláìní làákàyè èèyàn kò ní ever gbà pé òun ò ní làákàyè á ní kó fi hàn òun pé ọ̀nà tóun ò fi ní làákàyè kò fi hàn òun ọ̀rọ̀ dàbí ẹni tó mọ tí ẹni tó sọ fún pé ó ti yó tó náà òun ò yó ni. ṣẹ́rí máa wá lóríṣiríṣi ìràwọ̀ lóríṣiríṣi ló máa ń gbé wá ṣùgbọ́n tá a bá ti dá ìràwọ̀ yẹn màá ti sọ̀rọ̀ mọ́ dáadáa nìyẹn. ká dẹ̀ má fi ojú kékeré wo àwọn tó yẹ pé àwọn irinṣẹ́ akónilẹ́rú tán ti fi ṣiṣẹ́ sí wọn lára ká má underestimate wọn o àwọn tó máa ń níròònú láti máa ṣe ìṣe ẹrú ká má fi ojú bíntín ká má fojú bíntín wò wọn rárá ṣe mọ̀dí ni wípé irinṣẹ́ amúnisìn tí wọ́n kó kalẹ̀ àbí kò yé wa gbogbo àwọn iṣẹ́ amúnisìn tó wà ńlẹ̀ tí ò bá ṣiṣẹ́ láwọn ará bí tá à ń sọ yìí kò sí ọ̀nà tá a máa fi mọ̀ bí òótọ́ ni àbí irọ́ ni ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ ẹlẹ́rìí tó jẹ́ ẹ̀rí sí gbogbo iṣẹ́ amúnisìn tẹ́ ẹ máa rí pé òótọ́ ni o ẹ̀rí báwọn kan ṣe ń hùwà òótọ́ ni o ìpasẹ̀ amúnisìn ìròrí amúnisìn rèé ìṣìnà amúnisìn rèé akégbò alẹ́ kan sí ẹ jẹ́ kí n fún bàbá gírèfò gbọ́ láyè láti play fídíò ẹlẹ́kejì alákọ̀ọ́kọ́ yìí ká lè gbọ́ kó lè yé wa dáadáa ká tó wá mú ẹnu bà ọ̀rọ̀ à ń bọ̀ wá àti ìlọ ẹ ṣeun gan ó yá bàbá. mo kí gbogbo ìran ọmọ Democratic Republic of Yorùbá mo kí gbogbo àwọn pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tá a ti ń gbọ́ ká má gbà àkókò wa jùlọ títí tí bàbá dẹ̀ ṣe sọ ẹ jẹ́ a bọ́ sórí fídíò tá a fẹ́ fi wọ̀n wá pẹ̀lú lórí fídíò yìí ẹ jẹ́ ṣú ẹ̀ síta a ti lè rí lórí àwọn mídíà wa tẹ́lẹ̀ lórí àwọn mídíà wa kọ̀ọ̀kan a ti lè rí ń bẹ̀ lọ́wọ́ bọ́tà ṣe bá wa wo ètò yìí ẹ máa bá wa pín ẹ máa bá wa láìkì ẹ ẹ̀yin tó bá jẹ́ alákọ̀ọ́kọ́ lẹ darapọ̀ mọ́ wa ẹ
àwọn máa bá wa ṣe kí ẹ máa bá wa subscribe lé lórí. Elédùmarè àṣẹdá àtẹ̀dá kò ní fi gbogbo wa sílẹ̀. Mo kí gbogbo wa nínú ilé, mo kí ẹ̀yin ìyá, bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo àwa bàbá nínú ilé pé ilé àtọ̀nà wa kò mà ní dàrú láṣẹ Elédùmarè. Kí gbogbo wa pátápátá pé a kú iṣẹ́ ìrànlọ́wọ́ wa. Adébíbáyé náà ni kí má gbà àkókò àjò tí mo yẹ sọ ẹjẹ́ àtètè gbọ́ fídíò yìí ká lè máa tẹ̀síwájú. From this video, YouTube, we have no copyright on this video. We are using this video just to educate our people, the way we always saying it, just to educate our people, and we give this video credit. Whatever this video coming out from, we give them credit. Whatever platform this video coming out from, we give them credit on this video. We appreciate this video. Gbogbo ìran ọmọ aládé ẹ jẹ́ a jọ wo fídíò yìí. Ada ẹ̀pẹ̀rẹ̀ ayé ní ìran ọmọ aládé, ẹ̀pẹ̀rẹ̀ ayé ní ìran Democratic Republic of Yorùbá. Whatever tẹ́ ẹ̀ bá pera yín, ẹ jẹ́ a jọ farabalẹ̀ kí a jọ jókòó ká jọ sáré wo fídíò yìí pàápàá. Wọ́n bá ní pé tó bá ń pẹ́ lórí ọṣẹ oúnjẹ ṣìkèṣì má bàá. Ẹ jẹ́ a jọ sáré wo fídíò yìí. Ẹ jẹ́ ẹ máa bá mi ká lọ lórí fídíò yìí. Ẹ ṣé gan. God bless. Hello. And Mrs. Carol Smith, welcome to the program. Thank you. May I say how delighted we are to be on Passion. We've looked forward to speaking to an African television station for decades. This is something we have looked forward to for such a long time, and we are so happy to be here. Thank you. Mr. Aaron Smith was a young, bright, and principled Oxford University graduate who was recruited by the Colonial Office and posted to Nigeria. He took his final examination a year ahead of his class. He also married Mrs. Carol Smith, whom he met while they were both at Oxford University. Together they went to Nigeria, where they had their 2 children. Mr. Aaron Smith, you were featured in a program recently by BBC Radio 4, titled Document, and that was hosted by Mr. Mike Thompson. You are alleged that the British government rigged the first and most important election in the history of Nigeria in 1959 in favor of the North. Am I correct? Yes. How long were you in Nigeria for? From 1955 to 1960. And we were based in Lagos. I was on the staff of the Department of Labour. I was largely occupied with employment problems, all the employment exchanges, and statistics and international reports, and was kept pretty busy. I was also stationed in Lagos in charge of the capital and the port. I was the port labour officer as well, and I also devised a port labour scheme and later a social security scheme, which was one of the first in Africa, which guaranteed workers some income after they'd finished work. It was a providence scheme. As I say, it was called the National Providence Scheme, and I was very proud to have put that on the statute book. I was going to ask you what your role is. You've mentioned 3 important. Is there any particular name given to your office while you were there? Just Labour officer. I was a Labour officer, a senior civil servant. Okay. I only intended to stay in Lagos initially for 2 tours of duty. Although because of this conflict with the elections, there were difficulties. Actually, government wouldn't let me leave the civil service. They were determined that I should stay in the civil service after my 2 tours. And I was offered very considerable incentives, including a knighthood, to stay and work for government. Primarily, this was because I had access to state secrets.
I learned, and the Governor General himself confirmed this to me, that the elections were rigged, contrived. The intention was that the North should rule Nigeria. Even in '56, the Northern leaders were very proud and were saying, if they couldn't run Nigeria, never mind elections. They might not join Nigeria. They might leave. And we all thought, well, how would they survive? There were no industries. There's not a great deal of agriculture, some groundnuts in the north. This wasn't very practical at all. And then it was, the Governor General seemed to be thinking that the North couldn't, even if it won an election, rule Nigeria by itself. The South wouldn't stand for that. So there had to be a partner, either the Igbos in the east or the Yoruba in the west, to team up with the North. What he didn't want was for the two southern parties, the Igbo and the Yoruba, to team up to form the government, because he believed the North wouldn't tolerate that and talked about leaving the federation. So as I learned, in a small way at first, but very rapidly I learned about the election fixing. And as I say, this was confirmed to me by the Governor General. He actually said that he wanted me to know the truth because he wanted me to know how much trouble I was in. You mentioned statistics. You were collecting figures. Yes. Is that for labor and unemployed people only, or general? Primarily, but obviously my interest was in the population of generally. Nigeria. Yes, and Awolowo, the Yoruba leader of the action group, yep, and Chief Enaharo, they too, other people were saying, where are all these millions of people in the north? Where are they? We're going up there to campaign. We want to know, And you see all these, thousands of miles of not very developed countryside, and yet the Northerners are claiming that their voting registration figures are larger than in the South, larger, far more people up there. Well, actually, if you went through the Igbo land, Enugu and that, you saw lots and lots of people. If you went to Ibadan, again, Ibadan teeming, with millions of people. But we didn't actually see many Northerners, and obviously not many Northerners at that time came to Lagos. So this did arouse suspicion. Now, the Europeans, not stupid, we are watching what's going on in Nigeria, and we too are beginning to feel there's something not quite right here, that maybe the elections are not going to be as straightforward as they're meant to be. Nigeria was being described as the showcase of democracy, and it was expected that the nationalist leaders would win through. But actually, when the election results were announced by the Governor General, before the vote was even in, didn't count for that, he didn't wait for that. I have to tell you, the British were counting the votes, and the British cannot be trusted. They look after their friends. Loyalty is the big thing for the British. And we were friends with the emirs of the north. We looked on people like Enaharo and Awolowo as rather dangerous people. They might even be communists. That's ridiculous, actually. They couldn't be communists in 1,000 years. But this was a sort of thing that was being said. And we were, Europeans, were getting a bit worried about all this. It wasn't quite the honest, straightforward election that we were hoping for. Apart from Professor Anderson and Dr. Patrick Wilmot that supported your submission on the rigged election, there were other people who also served in the colonial office in your days. Who opposed to this submission? Initially, I was warned of what was going on by my senior officer, a Major Bunker. I didn't know. And I knew that the Governor General had directed me
to take all the office staff of the Ministry of Labour to help Chief Ati Iyp Ile in politicking in Warri. And this was most irregular, and I refused to do this. Having refused an order, I know what the drill is. You resign. I resign my post. That is the proper thing to do. What they did then was rather devious. They persuaded me to withdraw my resignation, and when I did, they sacked me. It didn't go through, but I thought it was a bit low after I'd resigned and was prepared to leave the country. This was not very nice behavior. They later withdrew this and said that I had been of some service to the state, and actually commended me for what I had done, and said I could leave Nigeria with splendid testimonials, and we shook hands on this. And this was done with the recognition of the Deputy Governor General, Sir Ralph Grey. And then I left Nigeria the first time and took up a job as a personnel officer, a very big job, with the Esso refinery. And then government came after me, declared that I was a traitor, and I had betrayed Sorry, Tony Baba. Tẹ bá ń gbà nílé ẹjọ́ ẹ bá wa tẹ yes. Okay. Ọkọ̀ gbé National Network ló gbé ọ̀bá gbé for God lọ rí. Ẹjọ́ tẹ bá ń gbọ́ mi nílé ẹ bá wa tẹ yes gbogbo apápátá la kí lórí ètò ẹ kò kalẹ̀ sórí ìkànnì pápátá. Gbogbo náà la rí bí ó ṣe lọ fẹ́rẹ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ bá wa ní sùúrù. Okay, ẹ ń gbọ́ wa. Ẹ ṣé gan. Ẹ bá wa ní sùúrù ká wò bí bàbá máa bá reconnect padà wọlé. Ó tó bẹ́ẹ̀ kan gbé. Torí ọ̀rọ̀ tí arákùnrin yẹn sọ ẹ mọ̀ kó wúwo fún àwa tí ó yé ní èdè Gẹ̀ẹ́sì. Akí gbogbo wa ò tẹ́ bá lọ rí bẹ́ẹ̀ tó gbogbo apápátá la kí ìyá wa ti lọ pé akéde yín rere yes akíyín o ẹ ṣeun gan. Two shall set you free yes loud and clear à ń gbọ́ yín. Gbogbo apápátá la kí Yéwándé Àjàyí. A rí ẹ̀yin tẹ́ ń correct wa pé Benue ni ẹ ṣé gan àdúpẹ́ Benue ni. So bí Borno àti Benue wọ́n ṣàǹpa gbogbo wọn bẹ̀ kọ́ lọ́run rẹ̀ mi wọ́n sí. Ìyá wa Bọ́sẹ̀dé kí akíyín bẹ̀ o. Olúwa Tóyìn akíyín náà ń bẹ̀. Ṣọ́sàn ìyá Adéwálé gbogbo apátápátá la kí ẹ káàbọ̀ gbogbo àwọn tí wọ́n bá kú tá àti dárúkọ ẹ má bínú. Ẹ̀dá níta láti connect padà. Èyí tí a fi máa dúró ká fi yẹn fíkínì ká fi yẹn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí arákùnrin ti ṣàlàyé. Kẹ́rí arákùnrin ta gbé wá fún wa ní alẹ́ tòní ó ṣeé ṣe ká ti láwọn ìkànnì wa kankan lọ sí láti ìjẹta ọ̀sọ́. Àwọn ẹ̀rí iṣẹ́ amúnisìn tí wọ́n fi ẹ̀rí kalẹ̀ tí wọ́n lásìkò ìgbà tí wọ́n ń ṣe ètò akọ́nilẹ́rú tí wọ́n sì fi ẹsẹ̀ sí orílẹ̀-èdè àwọn ọmọ Yorùbá Democratic Republic of Yorùbá ní wákàtí. Àwọn àṣemáṣe oríṣiríṣi tó ti ṣẹlẹ̀ ní ìgbékalẹ̀ ohun tí wọ́n pè ní Nàìjíríà. Àwọn ọ̀nà tí a fi máa ṣiṣẹ́ bí àpẹẹrẹ bí ẹ́ńjìn mọ́tò ó ní gbogbo ohun tẹ́ máa tò sí tá fi lè máa ṣiṣẹ́ ibi tí epo máa wà ibi tí gbogbo ẹ máa wà. So àwọn irinṣẹ́ tó máa jẹ́ kó máa ṣiṣẹ́ pápátá àwọn irinṣẹ́ yẹn arákùnrin jẹ́ kan nínú àwọn irinṣẹ́ tí wọ́n rán wá. Either with the Yorubas nínú or ọ̀rọ̀ with tí arákùnrin. I mean, without which they cannot rule the country. The problem was that Awolowo was a highly principled man. Okay. You didn't talk to Awolowo about squalid deals and fixing things. Awolowo was not that kind of person. If you read his books, this man was a world statesman. And his young lieutenant, Chief Enaharo, was brilliant, absolutely brilliant. However, they did do a deal with Zik, Dr. Azikiwe, from the East. Dr. Azikiwe, there was this big problem in Nigeria. It's the same big problem in America and in Britain.
How do you get funds to fight elections? The candidates in Nigeria had no money, but they did have marketing boards, which were a kind of semi-nationalized industry. And they borrowed money from the marketing boards. But there was a suspicion that Dr. Azikiwe, who has formed his own bank, the African Continental Bank, was actually bankrupt. But he was borrowing very large sums of money from the marketing boards and not necessarily repaying the loans. We knew this. We had a great secret service. All the politicians' phones were tapped. All the politicians' mail was opened. Everything that any major politician did in Nigeria, we knew in hours. We watched. We knew all that was going on. Are you saying, in essence, that Dr. Azikiwe took money? He was blackmailed by the British to do our bidding. We told Dr. Azikiwe that he could go to prison if an inquiry was carried out into his bank and his financial circumstances. However, we would not want to be vindictive if Dr. Azikiwe was cooperative in helping forward the plans that we had made in the best interests of Nigeria. Dr. Azikiwe has nothing in common with the northern politicians. He loathed the northern politicians. But Dr. Azikiwe went north, did as he was told, and what he was promised was this. The real power, effective power, would be in the hands of the northern emirs. However, it would look great if the president was Dr. Azikiwe and he was given a field marshal's uniform and an admiral's uniform. He asked, please, could he have a row of medals? But they said, well, no, that was a bit difficult, to get the medals. So when the ambassadors started arriving, he was known to be asking people from foreign countries, perhaps they had a medal for his uniform. We thought this was terrible, but it was said that this happened. He was very vain. And for a time, he functioned as first the Governor General, and then when Nigeria became a republic, as the president. But he had no power. And when he did try to tell the army, he said, I'm the field marshal. The army has got to do with this. They said, hey, you're just a ceremonial figure. You have no power. The Prime Minister, Balewa, gives us our orders. So there was a feeling then that there was going to be trouble. And then it was because the Awolowo and the Action Group had become the official opposition. What we British wondered, how could they win another election without the British counting the votes? There could not be another proper run election without us there. We knew what we were doing. We were just helping things along. We were doing what the British do, favoring our friends and looking after our own and repaying favors. We don't call that corruption. Right. I mean, in essence, what Dr. Azikiwe did, it was forced by the British government to do it. Yeah. Collecting money from the marketing board then. Yeah. So if any politician here in the United Kingdom tried to do that, be in jail. It will be in jail. So why did the British government refuse to take action? Or comment on if we nipped it in the bud, because we knew it was happening, it was even happening let me be fair, in the West with the Awolowo. They were taking some money. They meant to repay it perhaps, but they were taking money. And I would have said, issue a warning now and say, you've got to behave,
because if this is allowed to go on, it'll be a major offence. However, before they actually ran the 1959 election, they needed money for the North and for the NCNC, Dr. Zick, to fight the election. So what they did, my senior officer, Major Bunker, went around, was ordered by the Governor General to go to all the major British firms and international firms, Ford, UAC, Leventis, all these firms, and raise money for a slush fund to enable Chief Ati Iyp, together with the North, to fight the 1959 elections. The North got most of their money from the native authorities. This was looked on by the British as being okay. This wasn't corrupt because we were friends of the North. And if they tried this in the West or in the East, we might have said this was corruption. But because it happened in the North, the native authorities, public money, was poured into the government party, the NPU. So this obviously was a terrible fiddle. We were discriminating against the southern politicians in favor of these northern emirs. What we saw was that this would not be the first act of treachery. They would have to smash the action group because the action group was strong. And in a fresh election, they would be sure to win. They were pretty honest and regular guys, and a lot of the British quite admired Awolowo for his brain power. And they admired Chief Inahro, who was a bit cheeky and young and spirited. And they were both quite admired, you know, as they was like right-wing Labour people, nothing revolutionary. And so a great deal of money was raised by my senior officer, Major Bunker, before the 1959 election. And this was money put up by United Africa, by Ford, Shell, BP, and my wife, who was the personal assistant to the general manager of BP Nigeria. She's not going to tell you anything because she was a confidential secretary. I can only tell you that we were very well informed on some of the hanky-panky that was going on in Lagos. Having revealed now that the election of 1959 was rigged, the census figure were cooked, I don't know if you have been following the ongoing in Nigeria today. Yes, of course. The last general election, yes, the 1979-1980 election, I mean, in which Azekwe was the beautiful bride. And I mean, but I have to tell you, sir, that I'm not going to comment. Okay. I cannot interfere in Nigeria's domestic politics. I'm a historic figure. I do keep up, naturally, because I love Nigeria. And I've kept up with its history of its assassinations and military coups and dictatorships for 50 years. And this has been one of the biggest tragedies in world history, because this potentially was one of the greatest nations on earth. Nigeria was packed with educated, decent people who wanted to serve their country. Since you lost that job that the government threatened or went behind you to say that you were disloyal to them and you were fired, have you ever worked any other place since? Have I? Have you worked in any other company Yes. since? I didn't go to Oxford in the usual way. I came from a very poor family and left school when I was 13 years old. And I served a factory apprenticeship as an engineer, which is very unusual for an Oxford undergraduate. At Oxford also, I trained as a social worker. I'm a fully qualified social worker. So although, and as a personnel officer too, although the government stopped me working when I returned to this country and I was quite ill, I did a lot of voluntary work
from this time on, both in the medical field, in the field of young girls. We also had campaigns on comprehensive schools. So I've kept very busy over the decades, although I have been kept out of employment quite deliberately. And when I did take up work, the government came after me and behaved abominably. And they did the most appalling things. They framed me with money missing. When I worked as a humble postman, after I'd worked as a personnel officer, I delivered the post to the workers who I'd employed. And they forced me out of that. They framed me. And later, when I was working in a labor exchange, they used the foulest methods to get me out of work. They told me they would. They said, the Governor General said, unless you do what I say, you will never work. Ṣó tán ni bàbá? Ó ti tán, ẹ gbóhùn sókè. Ẹ gbóhùn sókè, ó ti tán. Okay. A kí gbogbo àwọn ọmọdé pátápátá tó ń gbọ́ wa lórí ètò. Gbogbo apátápátá la kí láì fi ẹnìkankan, láì yọ ẹnìkankan sílẹ̀. A kú oríire orílẹ̀-èdè wa ti Democratic Republic of Yorùbá. A dúpẹ́, a mọ̀ lóore fún màmá wa, Mrs. Modupeonitirimkoabiola. Ọmọ Yorùbá tó bá jẹ́ ọmọ Yorùbá olóòótọ́ èèyàn, tó mọ òdodo, tó dẹ̀ dúró lórí òdodo. Kò ń ṣe pé ó perfect o, ṣùgbọ́n àwọn kankan wà tó yẹ pé èèyàn gbọ́dọ̀ dúró fún lórí, tó jẹ́ òdodo gidi, àbí kò yé wa. A nígbàgbọ́ pé gbàlájọ gbọ́ fọ́nrán tá fi hàn wá nísìnyí, à ń bọ̀ ìṣẹ́jú kan jọ. A nígbàgbọ́ pájọ gbọ́ fọ́nrán yìí. A dẹ̀ nígbàgbọ́ pé gbogbo ọmọládé pátápátá, a lè sọ bí oníkálùkù wa ṣe lè máa rò nínú ọkàn fáwọn tó bá láǹfààní láti gbọ́ Gẹ̀ẹ́sì. A ṣàlàyé ẹ̀ ní èdè wa bó ṣe yẹ kó ká ṣàlàyé ẹ̀ fún wa, à ń bọ̀. Ṣùgbọ́n a nígbàgbọ́ pé tá bá jọ gbọ́, àwọn nǹkan kan jáde nínú ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ jáde. Ọdún fọ́nrán yìí ti pẹ́, ṣùgbọ́n tá bá wò dáadáa, tá bá wo gbogbo ohun tí màmá wa ti gbé kalẹ̀, tá bá wo ìgbékalẹ̀ orílẹ̀-èdè Democratic Republic of Yorùbá, gbogbo ìrìnàjò tó tẹ̀lé àti gbogbo àwọn iṣẹ́ tó tẹ̀lé, bẹ́ẹ̀ náà làwọn ọ̀rọ̀ tó tẹ̀lé. Ẹ rí pé kò jìnnà síra wọn rárá. Torí ọ̀pọ̀lọpọ̀ lá ní ẹ̀rí. Ẹni tó bá làákàyè tó bá gbọ́ ohun tí arákùnrin sọ, ẹ̀rí rẹpẹtẹ ló pọ̀ rẹpẹtẹ arákùnrin mẹ́nubà. Èyí gan túmọ̀ sí wípé arákùnrin tẹ̀ ń rí ara àwọn tí wọ́n lò láti máa to irinṣẹ́ ibi tó ń pè ní agbègbè àpèjúwe tó ń pè ní Nàìjíríà nìyẹn. Torí ẹ rí pé ọkùnrin sọ pé òun náà wà lára àwọn irinṣẹ́ tán lò láti lọ ṣiṣẹ́ báyìí. Nǹkan tó jò tòun dẹ̀ rí iṣẹ́ yìí, nǹkan tó fojú tòun rí. Màmá ṣàlàyé pé wọ́n á fojú yín rí màbo, à ń bọ̀, wọ́n á fojú wọn rí màbo náà sọ fún wọn, kò yé wọn. Ṣùgbọ́n ó ti ń yé wa díẹ̀díẹ̀ ń sìn, àwọn kan ti ń rí fún ara wọn. Àbí bàbá ẹ jọ̀ọ́ 1 second. Ẹ jẹ́ àpéṣọ yìí síta, ó ṣe kókó. Jẹ́ gbogbo àpò síta. Jẹ́ kí ó
tí bàbá tẹ̀ ṣe sọ fídíò yìí ti pẹ́ tó tọ́ gbogbo ọ̀rọ̀ tí màmá sọ pátápátá òun ni arákùnrin yìí sọ ló wà nínú fídíò tá à ń gbọ́ yìí because ìgbà míì òun la máa ń sọ pé àwọn ọ̀rọ̀ táwọn èèyàn míì bá ti sọ tí màmá ti sọ tí arákùnrin náà ti sọ ẹni pé kò sí yàtọ̀ ẹni pé gbogbo ẹ̀ náà ló wà nínú ẹ̀ bọ́ ó kàn máa ń ṣe mí láàánú pé àwa ọmọ Democratic Republic of Yorùbá àwa kọ̀ọ̀kan tó dà pé ojú wa ò là bí mo ò ní sọ pé ojú wa ò là ojú wa là ó kàn yẹ pé nítorí àwọn àṣìṣe táwọn kan ti ń ṣe ni kò mọ̀ kan tó yẹ kán dúró lé lórí àbí orí òtítọ́ ẹ̀ ní yẹ kán gbogbo wọn dúró lé lórí because tí bàbá yìí bá lè sọ pé wọ́n máa ń rí election tó ní kó wọ́n ń ṣe gbogbo ẹ̀ lóríṣiríṣi ó yẹ kójú wa ti là ẹ̀ bá ẹ má sọ̀rọ̀ lọ. bẹ́ẹ̀ ni ẹ parọ́ a ti rí arákùnrin yìí ara wọn tí ó jẹ́ òṣìṣẹ́ lásìkò ìgbà tí wọ́n ń gbé ìgbékalẹ̀ Nàìjíríà àtàwọn irinṣẹ́ tó ń fi ń tò kalẹ̀ ni. arákùnrin jẹ́ kó yé wa gbogbo àwọn iṣẹ́ tí òun lọ ṣe lásìkò tóun lọ bẹ̀ bọ̀mí kọ́kọ́ ni mo fẹ́ ká kọ́kọ́ mú nínú ọ̀rọ̀ tí arákùnrin kọ́kọ́ sọ ó ní iṣẹ́ tòun gangan níṣẹ́ tó ń fi rán òun kóun lọ ṣiṣẹ́ ní àwọn amúnisìn tó ń rán òun ni pé kóun ṣe national provident scheme náà ń pè ṣe eré ohun tí nǹkan yẹn túmọ̀ sí ó túmọ̀ sí wípé bọ́n ṣe máa ṣe ìgbékalẹ̀ àwọn nǹkan kan lórílẹ̀‐èdè kankan tó máa fi dúró bí orílẹ̀‐èdè ṣé ni wọ́n ṣe ń tò bọ̀ ó mú fi ní pé àwọn irinṣẹ́ tó máa ń lò làwọn tẹ̀ ń rí so àwọn ọmọ ló máa decide bọ́n ṣe máa ṣe gbogbo scheme bí a lọ sórí social security lọ sórí labour department of labour ẹgbẹ́ òbí iṣẹ́ dẹ̀ tó tọ́ jẹ́ kó yé wa pé iṣẹ́ tòun gangan nígbà tó arákùnrin béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀ pé kí wá ní iṣẹ́ tó lọ ṣe gangan níbi tó lọ ganan torí ó náà ṣiṣẹ́ ní labour ṣiṣẹ́ ní statistics ó ṣe gbogbo kéde kan ó ní primarily ó ní iṣẹ́ tòun ni pé kóun lọ ṣe population count or population control ẹ̀rí pé bẹ́ẹ̀ wọ́n ṣe kíní kan sáà níbẹ̀ wọ́n jẹ́ kó pé ṣé wọ́n ti kí àwọn máa jẹ́ kó yọ pé population control demography so ó dẹ̀ ní òun láti kọ report padà fún international ẹ jọ ṣe report orílẹ̀-èdè àwọn kan náà kọ report lọ fún international ni ta ló yẹ kó máa ṣe ti pé ìkọ́ tóun bá ti kọ ẹgbùgbà tóun ti ṣe narrative òun náà máa ń sọ nípa àwọn tó wà ń bẹ̀ so àwọn tó wà ń sọ wọ́n léèyàn ń bẹ̀ tó ń rí gbogbo bó ṣe ń lọ àbí so ìkọ́ tó bá ti fẹ́ àwọn yẹn máa kọ síta òṣèré sọ pé tó bá ti ń kọ ìtàn ìtọ̀kú níkọ̀kúkọ bó ṣe máa rí nìyẹn àbí kò yọ ọ̀pọ̀lọpọ̀ wa. ó jẹ́ kó yé wa pé nígbà tó máa gbé ètò Nàìjíríà kalẹ̀ ó ní àwọn òkè ọya lọ́hùn àwọn tí náà tí náà ní àwọn fẹ́ gba agbára wọ́n náà ní láti gbé fún àwọn tó wà ń bẹ̀ yẹn torí pé tí wọ́n bá gbé fún wọn wọ́n ti fọ́rí pé àwọn máa kúrò ní ètò Nàìjíríà mo fẹ́ kẹ́ gbọ́ àlàyé ibẹ̀ yẹn dáadáa sọ arákùnrin jẹ́ kó yé wa ń sin pé ọ̀nà àti kúrò ó wà nínú Nàìjíríà yẹn so ìdí táwọn máa fi gbágbára fáwọn náà sí ni pé àwọn ẹ̀mí àwọn lọ́hùn láti lè máa darí àwọn tó wà ní Nàìjíríà tí south àti south méjì àwọn south east àti south west tó ń bá parapọ̀ wọ́n máa lágbára ju àwọn north lọ so north wọn ní fẹ́ wọn náà dẹ̀ máa yára wọn àwọn náà wá jókòó wò pé àtẹ́ bá tiẹ̀ wá yára yín sìn ṣé ẹ̀pà tẹ́ ẹ̀ ń ṣe àbí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe pé báwo lè ṣe fẹ́ sustain ara yín làwọn fi wò pé wò káwọn jọ parapọ̀ kí ni káwọn gbébò yẹn fún àwọn Haúsá kọ́ máa control ṣó ti ń yé wa ẹnu arákùnrin tó jẹ́ ọ́físà lásìkò ìgbà yẹn ló ń sọ àwọn ọ̀rọ̀ yìí pé wọ́n ti ń ríìgì election wọn láti ọjọ́ tipẹ́tipẹ́ bọ́n ṣe gbé kalẹ̀ ríìgì náà ríìgì ẹ̀ wá ìgbékalẹ̀ wọn tó ń fi ní wọ́n gbágbára fún náà tó ní ríìgì làwọn ríìgì ẹ̀. ẹ wo láti 1970s là ń sọ yìí ẹ wá wo 2024 2023 2025 wọ́n ṣe sọ̀rọ̀ nípa ríìgì náà
wọ́n rig election ni electoral body ló máa ṣe ẹ jẹ́ ká mú electoral body míì sí wọ́n ti rig láti lè wá rig náà fi rig ẹ̀ wá ẹ rè máa rig ẹ̀ lọ ni ó la fi ní ẹni tí ò bá ti mọ history láyé yìí á máa ṣìṣe ni ìsọkúsọ á máa jáde lẹ́nu wọn lọ́tùn lósìn àbí kò yé wa. ní kò sí ìbò kankan tó ń count nílùú yẹn ó ní kóun má parọ́ fún arákùnrin tó ń béèrè ìbéèrè ó ní ìbò kankan òun count o wọ́n náà wọ́n máa ń select ni. ó ní sọ ìwọ tó bá rò bóun dìbò ó kàn ń dẹ tiẹ̀ nítorí àwọn tí mẹ́ni tó máa di president wọ́n ti ní gbogbo ẹ̀sìn plan already fúnra wọn. so àwọn ló máa gbé puppet wọn wọlé tó máa jẹ́ wọn máa ṣiṣẹ́ wọn ṣẹ́rí gbogbo náà ní Burkina Faso ń sọ ṣẹ́rí gbogbo online up gbogbo ẹ̀ papọ̀ bọ́n ṣe ń gbé níṣẹ́ wọn kalẹ̀ so ó ní gbogbo àwọn tó ń dìbò yẹn wọ́n kàn ń tanra wọn ni so ó jẹ́ kó yé wọn bẹ́ẹ̀ yẹn àbí kò yé wa. ṣá rántí pé màmá máa ń jẹ́ kó yé wa pé ìgbà tó ń bá máa ṣe fáwọn tó ń ṣiṣẹ́ ibi fún àwọn ọmọ Yorùbá pé pàlàsẹ̀ náà máa já wọn sílẹ̀ wọ́n máa já wọn sílẹ̀ ni ṣe rí pé ní ọ̀kan ọ̀rọ̀ tákùnrin sọ jẹ́ kó yé wa pé wọ́n ṣe kí ni wọ́n já wọn náà sílẹ̀ gbẹ̀ngbẹ̀ ni wọ́n máa ń já wọn sílẹ̀ ni àbí kò yé wọn kó máa lù ẹ́ wọ́n á lè já ẹ sílẹ̀ ó ń jẹ́ kó yé wa pé gbogbo ìbò tó ń bá ń dè ní gbogbo Nàìjíríà yẹn pé kò sóhun tó ń jẹ́ bẹ̀ pé wọ́n ń ka ìbò yẹn pé torí pé kí ni àwọn ti mọ àwọn tó máa jẹ olórí nílùú yẹn láti ọdún 1975 sí 79 sí 80s là ń sọ yìí o 70s tó wọ 80s o ni àwọn tó ń tẹ́ ń practice bọ̀ fáwọn tó jẹ́ missionaries wọn tó ń wá síbẹ̀ tó wá ń ṣiṣẹ́ lórílẹ̀‐èdè yẹn gbà yẹn àbí kò yé wa tí wọ́n mọ̀ òótọ́ tí wọ́n ní bẹ̀rù bàbá wó lọ́wọ́ tó nípa àwọn lè yàtọ̀ wọ́n ní làákàyè ṣùgbọ́n àwọn olùjẹ́ ká láwọn àwọn lè borí tán bá borí pé kí ni wọ́n ṣe máa ga speed àwọn òkè ọ̀yá gan àwọn nọ́ọ̀tì gan wọ́n rí fún ara wọn pé àwọn lè máa ya speed ni if not àwọn máa control wọn ni so wọ́n jẹ́ kó yé wọn pé voting system wọn void ni kò sóhun tó ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n kàn ń tọyìn ní ẹgbẹ́ digital wọ́ o ẹgbẹ́ digital gbọ́ o ẹgbẹ́ iRobot wọ́ o ẹgbẹ́ gbogbo ẹ̀wọ́ o kò ṣiṣẹ́ kankan wọ́n ní gbogbo ìbọn pátá ni àwọn tó kún wọn lórí oko ẹrú British wọ́n ní gbogbo pátá náà mọ̀ wọ́n mọ gbogbo àwọn tó dìbò wọ́n ní wọ́n dẹ̀ ń ka ìbò wọn ṣẹgbẹ́ pé màmá sọ pé wọ́n máa ń ka ìbò wọn wọ́n ní wọ́n máa ń ka ìbò wọn pé wọ́n mọ gbogbo àwọn tó ń dìbò pátá so ìwọ tó wá ń pariwo pé ẹ jẹ́ ká lọ protest wọ́n kàn sọ pé wọ́n sì mọ̀ ṣáájú gbogbo everybody so wọ́n kàn jẹ́ everybody máa ṣe tíátà kó máa ṣe movie ni tó bá ti sún ẹni ìwọ tó bá máa múrò àtọ kó máa sọkọ tí kò mọ̀ kó tó yé ẹ wọn ní ever bọ́tà kan sọ fún ẹ àfẹn tó bá bọ́tà yìí wọ́n lè sọ fún akáràpẹ̀ kó má bọ́tà kó sọ tó sọ yìí ó ní ṣùgbọ́n òun á sọ torí ó sì sún wọn ṣeré bọ́ọ̀lù ọ̀hún ṣe ṣiṣẹ́ ó sì jẹ́ pé ní tó ránṣẹ́ gangan ló wá ń bọ́tà sọ iṣẹ́ tó ń ṣe gangan fún wọn àwọn ọmọ aládé wá jókòó wọn ní pé ẹ fún alẹ́ rí ẹ̀rí ẹ̀dà ẹ̀rí dà ẹ̀rí báyé yín jẹ́ o. fún àwọn tó máa ń sọkúsọ tó máa ń sọ̀tàn wèrè pàápàá jùlọ àwọn ọmọ South East sọ̀rọ̀ òye wọn tẹ́ máa bọ́ta ní Yorùbá ní káwọn fẹ́ gbalẹ̀ Yorùbá ní àwọn Ìgbò làwọn fẹ́ ṣe kí nípa dáadáa tó bá wọn mo rò bẹ́ẹ̀ ti gbọ́nù tán sí fáwọn tó wá sọ wọ́n ti mú receipt wá fún yín sìn so àwọn fádà yín Azikiwe ṣẹ́ni wọ́n ṣe torí mẹ́dà wọ́n fẹ́ gba mẹ́dà lásán torí àwọn ìtàn máa jáde fún ara wọn so kò ń ṣe pé bí wọ́n pè ní Yorùbá tó kàn ṣé na òyìnbó ló sọ ń sìn àbí kò yé yín so àwọn tó wà ń bẹ̀ tán ní receipt lọ́wọ́ sọ wípé Azikiwe náà lò fún irinṣẹ́ láti ṣe kíni torí wọ́n mọ̀ pé gbogbo wọn ló ń kówó wọ́n ṣe ń fawó wọ́n ṣe ń divert owó ìlú tán ń lò tán ní ẹ̀sìn lábùdó tourism burúkú ni wọ́n ní kò yẹ káwọn ṣe tó yẹ tó bá ṣe lókè òkun kan máa gbé wọn wọ́n dẹ̀ ṣe lọ́hùn wọ́n dẹ̀ mú jẹ ṣe lóhun tó ti gbé kalẹ̀ pé gbogbo lórí irọ́ ni later 60 years later 50 years later shame more than 70 years later ojú títì burúkú ìgbé kalẹ̀ nǹkan tẹ́ ẹ dúró lórí irọ́ fà ni wọ́n dẹ̀ ń yọ fún ilé kankan àbí kò yé gbogbo àbáyé àbí kò yé wa. so ǹjẹ́ máa sọ kó sì sọ ìtàn kó tàn tẹ́ máa sọ pé Yorùbá náà ń betray this thing Yorùbá náà ń betray ṣe rí pé Azikiwe ló fẹ́ gba medal níbí sọ̀rọ̀ òmù yẹn wá láti wá fi hàn attack anybody akọ̀jẹ́ kó yéye ni because àwọn kan máa sọ̀sọ̀ kó sọ̀sọ̀ ẹni tẹ́ máa gbọ́ kó gbọ́ nípa àwọn tó máa sọ rádaràda àwọn tẹ́ kò yé wọn pé wọ́n lóyún láti máa bára yín máa pò ní kẹ́ máa bá yín máa sọ̀sọ̀ kó sọ kẹ́ máa sọ̀kò tí ò rí o àwọn tẹ́ pọ̀ àwọn ló ń kọ narrative fún yín ẹni tó fẹ́ lè náà máa lò kò bá wà láti north kò bá láti south kò bá láti anywhere náà máa lò ẹ so irinṣẹ́ everybody two ni ó dìgbà tó ń bá ṣe pé ẹrú ni àwọn kan fẹ́ gbà pé ẹrú ni wọ́n ẹ bá ẹrú ni ẹ máa tán rẹ bá ẹrú everybody
ṣé bàbá yẹn ò tún jẹ́rìí ṣé kò túmọ̀ sí pé ẹrú lẹ́nu bọ̀dì ẹni tó fẹ́ yé ni kò ní yé náà. Wọ́n ní gbogbo fóònù gbogbo àwọn ímeèlì gbogbo àwọn politician pápátá náà ṣé màá wọ́n sọ fún wa pé wọ́n ń gbọ́ wọn pé wọ́n ń gbọ́ yín wọ́n ń rí yín màmá yìí wá láti máa ṣàlàyé fún ó tún jí nǹkan sọ fún yín pé ẹ gbọ́ màmá yìí ń já everybody sí pé báyìí ló ṣe ń lọ bí wọ́n máa ṣe nífẹ̀ẹ́ wọn tó ẹ̀rí bí màmá yìí ò nífẹ̀ẹ́ wọn wọ́n tún sì fẹ́ wọn sọ wọn pé àní wọ́n ń gbọ́ wọn tẹ̀ ẹ̀ ṣe kẹ́ ẹ tó ṣe wọ́n ti gbọ́ ṣé gbọ́ tí bàbá yìí sọ láti ọdún 1970 wọ́n ní gbogbo fóònù wọn ímeèlì wọn pápátá wọ́n ń gbọ́ gbogbo ẹ̀ pé kó tó sọ pé wákàtí hours wọ́n ti mọ̀ síwájú kẹtàn ṣe kó tó ṣe báwọn ti mọ̀ kó tó fẹ́ ṣe pé wọ́n watch bẹ́ẹ̀ pé ìyọba wo abracadabra wájú ẹ̀ báyìí ẹ̀ mọ̀ ṣe watch everybody ni kí là ń sọ yóò wá àfẹ́ máa sọ gbé tẹ̀lé bọ̀ tó dágbà rẹ̀ ṣe sọ yìí ó ti wá jẹ́ kó rí jẹ́ pé láyé tá a wà everybody báwo ni push pop ṣe wá hack gbogbo àwọn tó ń hack táwọn kan ya wèrè ni ayélujára ti lajú ju gbogbo yẹn lọ so àwọn olóyìn tí wọ́n jẹ́ kó lọ táwọn tó ní intelligence wọ́n máa rí gbogbo nǹkan tó ṣe ń lọ ni wọ́n á dàbí pé wọ́n dín fáwájú ẹ̀ ni wọ́n ló jẹ́ kó yé wọn pé wọ́n mọ̀ in advance gbogbo tẹ bá fẹ́ ṣe gbogbo pátá náà mọ̀ wọ́n máa sọ fún wọn pé gbogbo tẹ kọ́lé sí tẹ kó gbowó sí gbogbo pátá náà mọ̀ àbí kò yé wa ó dẹ̀ jẹ́ kó yé wọn pé wọ́n ní agbára kankan ẹ wà àsìkò ìgbà tán náà ti ń fa gbogbo agbára tán ní wọ́n power ìgbà tásìkò ìkan tó dóhun ní power ìgbà prime minister tó ti prime minister tán fọ́ọ̀sì tán ṣe gbogbo wàhálà tán ṣe yẹn ó bìlẹ̀ pé wọ́n ní power ìgbà tán já sí tán ní pé wá ọ̀dọ̀ àwọn emir ní power wà èèwọ̀ prime minister lẹ́yìn láì máa sọ pé bí a pé governor àbí whatever tẹ bá máa fi sípò wọ́n jẹ́ kó yẹ pé kò ní power wọ́n ní ceremonial ló jẹ́ ceremonial pé ìgbà tí wọ́n di republic ìgbà tán di republic báyìí òun gan wọ́n yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ àtòun prime minister o lórí inú prime minister ní o tó máa practice gbogbo monarchy system kò yé yín ṣe ọ̀gá inú prime minister ní England wọ́n ní monarchy system so ìwọ nígbà tó bá so nígbà tó ń gbé republic dé ṣe ní sìn bàbá yẹn jẹ́ kó já àwọn èèyàn sí tó já ó nígbà tí republic dé gbàrà báyìí ó ní ni wọ́n bá sọ fún àṣekò pé ó ní power ti lọ sọ́dọ̀ àwọn emir lọ́hùn yẹn so definitely àwọn ọba náà lásìkò yẹn ní power mọ́ wọ́n já gbára lọ gbogbo yín já ṣe wọ́n ṣe gbá yín wọ́n lákùnrin ṣàlàyé ń bì pé ìgbà tó ń restore republic wọlé wọ́n jẹ́ kó yé wọn but again one thing tí máa ń tẹnu pé táwọn ò bá gbé àwọn north interest pa àwọn fẹ́ lọ ó ṣe jẹ́ pé irú nǹkan báyìí àwọn òyìnbó yóò sọ pé wọ́n tó bẹ́ẹ̀ tí wọ́n fi wà against ẹ̀ tó fi pé okay kàkà kan máa lọ káwọn kókó south àti west kan jọ papọ̀ kan di nàìjíríà yẹn kan dẹ̀yọ̀ kan so àkọ́ máa kúrò ní abẹ́ federation yẹn nǹkan tá kárakùnrin sọ nìyẹn kọ́ máa kúrò lábẹ́ federation yẹn so definitely that means pé agbára kan wà tó lè jẹ́ kí wọ́n lọ àbí so àwọn aládé kan tó ní pé orílẹ̀-èdè náà dáa ibo lẹ wà rí ibi tó wà ibi nàìjíríà ṣe exist ń bẹ arákùnrin sọ pé pé àwọn làgbé kalẹ̀ pé rádà àdá ló gbé kalẹ̀ fún yín ibo lẹ wà ẹ wà nínú rádà àdá ẹ wá sọ pé ẹnu orílẹ̀-èdè ṣé mo pé èèyàn tó ń tan rẹ̀ ní òun nídìí orílẹ̀-èdè because o ti ń sọ èdè already so orílẹ̀-èdè ló jẹ́ o ti ń sọ èdè ẹ̀ ìyẹn túmọ̀ sí pé orílẹ̀-èdè ní naturally but wọ́n brainwash ẹ̀ wọ́n jẹ́ kó lè máa rò bẹ́ẹ̀ yẹn wọ́n jẹ́ kó máa rò ní form of governmental control mental ẹ̀ wọ́n náà fi control rí ẹ̀ wọ́n jẹ́ kó mọ̀ pé o ò ní láti wá sọ pé o fẹ́ lọ máa put orílẹ̀-èdè wà mọ́ orílẹ̀-èdè gangan ló wà wọ́n kò gbé ló kúrò lọ́wọ́ ẹ̀ wọ́n gbé mí fún ẹ̀ so common sense ni very common sense wọ́n ṣe rocket science ọ̀pọ̀lọpọ̀ ní kò yẹ so tó bá ti lè twist mentality ẹ̀ padà pé okay orílẹ̀-èdè lẹ́kọ̀ọ́ jẹ́ orúkọ náà fi change everything pẹ̀lú gbogbo documentation without not kò sí consent ẹ̀ ń bẹ̀ àwọn tó dẹ̀ sign ẹ̀ gan wọ́n ti kú tán so ta ló wá ń ta gbogbo tó ṣe gbogbo ẹ̀ wọ́n ti kú so kí ló wá kàn ẹ bá dẹ̀ ti lọ kà pé ẹni tó kólónì tó bá ti kú kí ló ṣẹlẹ̀ ẹ̀ kan ṣẹrú lẹ́nu ẹ lọ kà tí kólónì bá ti kú wọ́n máa ṣẹrú lẹ́nu but àwọn kan rò bí i pé àwọn ni àwọn tó ń fẹ́ sọ̀rọ̀ àwọn the mini god ni ṣe é pé ọ̀rọ̀ yìí ní bó ṣe lọ ṣe é pé òyìnbó ìbọ̀ta sọ gbogbo ẹ̀ bó ṣe ń jẹ fún wa tó jẹ́ ara àwọn tó jẹ́ pé ìwé ẹ̀rí ló jẹ́ torí ó ṣe documentation even lórí BBC but nǹkan tójú ẹ̀ rí ọ̀rọ̀ ẹ̀ ló fẹnu bà níbí pé ojú òun rí máa bọ̀ ó ń jẹ́ kó yé wa pé ẹni tó bá dò bóun sọ̀kúsọ oníṣòrí ìyàwó tòun wọ́n ṣe pẹ̀lú àwọn tó ń fa ipò ní gbogbo bẹ̀rẹ̀ ọ̀gá wọn wọ́n ní ṣùgbọ́n kò lè sọ kankan tó pé kéènì ó ti sáìn gbogbo àwọn kan máa sọ kankan pẹ̀lú wọn bí wọn dákan sọ so ó ní kókó òun kò fi hàn síbẹ̀ kó lè yá wọn yàn pé àmọ́ bó ṣe ń lọ fá títí di wákàtí tí gbogbo election ẹ̀ ń ṣe pé òfu lórí òfu kò sí nǹkan tó change ó wà bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn actors tó ń jẹ́ puppet ńlé
wọ́n jẹ́ ẹrú ọmọ ẹrú ìran ẹrú wọ́n fẹ́ ṣe ẹrúkú láyé wọn àwọn yẹn wọ́n fẹ́ ń ṣe múvì fáwọn èèyàn kan máa watch wọn tí wọ́n ní pé wọ́n ti kọ script yẹn àwọn ló máa act script yẹn. arákùnrin mo fẹ́ ká tún wo nǹkan tó sọ nípa iléèwé tó lọ ó ní òun lọ́lẹ́wé òun drop out ni education background ló pọ̀ mo fẹ́ kẹ́ ẹ̀ wò fáwọn tó máa ń pẹ̀rọ àwọn fáwọn jẹ́ intellectual doctor phd philosophy then pastorate knighthood gbogbo ẹ̀ náà jẹ́ gbogbo ẹ̀ náà ń gbà arákùnrin òun ní background òun wá from poor background poor lòun ti wá ó ní òun léèyàn ó ní ṣùgbọ́n òun lọ kọ́ṣẹ́ entrepreneurship òun dẹ̀ bẹ̀rẹ̀ sí ń gún òkè títí di pé òun wá rí àǹfààní yìí pẹ̀lú láti ṣiṣẹ́ pẹ̀lú ìjọba ẹni ló wá lọ sí ibi táwọn tó sọ pé àwọn ọmọládé kan kìí kan ṣògbẹ òun ló wá di labour department òun ló ń ṣe kí náà ń pè àwọn systems operation systems wọn schemes wọn òun ló ń ràn ẹ̀ and èèyàn tó iṣẹ́ tó ń gbé sí iṣẹ́ tó yẹ pé máa wò kéèyàn máa ṣe a whole national provident scheme ìgbékalẹ̀ máàpù bíi blueprint kan fún àwọn kankan òun náà gbéṣẹ́ yẹn fún social security tó yẹ pé òun ló máa sọ gbogbo owó sọ àwọn kankan ṣẹ́ mọ̀ iṣẹ́ ńlá ló gbà náà so wọ́n kò jẹ́ pé tó wá láti poor background báyìí wọ́n dẹ̀ gbé lọ sókè dẹ̀ lọ kọjá àwọn tó ń ka gbogbo kíní noble pa wọ́n fẹ́ noble everything come on so kí ló wá ṣe tẹ́ pé kí ló wá ṣe táríkà tó ọmọ Yorùbá tí wáyé pé òun náà lè ní irú àìjẹ́ bẹ́ẹ̀ kó wá kán dẹ̀ help kó dẹ̀ di èèyàn gidi so kẹ́ bá lè mọ̀ pé kò ń ṣe nípa ìwé ká drop out tó pé ọ̀nà òun lọ sí school náà but ẹ wo ibi tó wá lọ rúlù àwọn tó yẹ kí wọ́n dẹ̀ ń pẹ́ àwọn ní gbogbo PhD àwọn doctors àwọn alágbogbo àwọn ní gbogbo àwọn lélẹ̀ àkóso tó tó àwọn làwọn ní gbogbo òye jù ṣe ibi tó yẹ tí wọ́n wá ń gbà mí ibi tí Yorùbá fojú sí ìyẹn kọ̀ jẹ́ àríkọ́gbọ́n fáwọn ọmọládé kalẹ̀ mí ẹ̀ sọ́wọ́ pé ìtọ́lọ́ máa ti ṣògbó ẹ̀ kò ń ṣe nípa bí ọwọ́ àbí nípa pé wọ́n mọ̀yàn kan àbẹ́nìkan jẹ́ nǹkan ó máa gbé ẹ níbi tí ò ti yé ṣùgbọ́n ẹni tó bá lóye náà ló máa yé Ọlọ́run àrà ni ọba àrà ni ìjẹ́wọ́ ni àwọn ohun ìjẹ́wọ́ ni arákùnrin yìí mú wá síta fún gbogbo àwọn ọmọládé káàárẹ̀ àbí kò yé wa ó kọ orúkọ ẹ̀ síbẹ̀ Smith ló ń jẹ́ but gbadán láàrin so jẹ́ kó yé wa ń sìn pé gbogbo ohun tó máa ṣe nílẹ̀ yẹn o irọ́ òfo ló jẹ́ so ti yé wa ń sìn pé bàbá wa tó ń pariwo hope láyé ìgbà yẹn pé kán ní hope ẹ̀ mọ̀ pé nǹkan tó ń lé bá kò dẹrùn gbogbo ohun tá a ti gbé wá fún wa nípa owó ọjà lásìkò ọdún 1991 tá a gbé wá níjẹta tá a fi hàn wá ká wo iye owó ọjà táwọn èèyàn ń ra nǹkan sílé kí wá wo bó ṣe lọ sókè nísìn 2025 ó ti wọ negative 3-digit number lórí percentage ó surge very very bad ẹni tó bá tẹ̀ ṣe economics 101 at least wàá wò statistically nígbà tí nǹkan bá ń di tó bá ń bàjẹ́ tó bá ń deteriorate tó bá ń bàjẹ́ kò sí any chances pé ó máa lọ sókè at all ìwọ gan tó bá invest in market tó bá invest tó bá lọ sókè wàá kówó ẹ̀ kúrò ńbẹ̀ ni ò ní invest in money so báwo ló ṣe máa nílé ayé wàá gbé òdìdílé ayé àwọn èèyàn wàá gbé lórí pé kó ṣáà máa bàjẹ́ sí ni still yet wọ́n bàjẹ́ ni. arákùnrin jẹ́ kó yá pé 1955 sí 1960 lòun ti wá ṣe àwọn iṣẹ́ ní Èkó àbí kò yé wa so ká bá lè rí nsìn pé ó mọ bó ṣe ń lọ ní gbogbo Nàìjíríà yẹn ó yé wọn so àwọn ọmọládé aká máa dúpẹ́ lọ́wọ́ màmá wa ni àbí kò yé wa torí ẹni tó bá máa wàyàn sínú igbó ìyẹn láti fi ọ̀nà hàn ni pé báyìí ni ó lè wà wá pa so kò sí bí wọ́n ṣe máa ní wọ́n yọ ẹnìkan kan fún wọn bí wọ́n ń dìbò àbí kán dóṣẹ́ ẹnìkan kan níbi tí wọ́n gbé kalẹ̀ yẹn tá a bá wò bí àpẹẹrẹ bíi mọ́tò bẹ́ẹ̀ wá dírẹ́fà tẹ́ni ó mọ̀nà gbogbo yín lẹ mọ̀nà ẹ fẹ́ drive gbogbo yín lẹ mọ gbogbo bẹ̀ tán bá gbé wọn síwájú bẹ̀ ṣe rí mọ́tò gan tẹ́ bá jókòó síbẹ̀ tẹ́ bá yarí tẹ́ ní dírẹ́fà ló máa wà yín bẹ́ẹ̀ wá bòmí ṣe rí mọ́tò yẹn gan wọ́n ti program mọ́tò yẹn ó máa gbé yín padà síbi tẹ́ kẹ́ gbé yín sí á gbé lọ sí destination tó ń fẹ́ kán gbé yín wá bó ṣe rí nìyẹn control engineering ni kò lè yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. so a nígbàgbọ́ pé gbogbo ala ti gbọ́ fídíò yìí a lè ti ṣe àwọn àlàyé níwọ̀nba nípa ọ̀rọ̀ tárákùnrin sọ
a ṣì máa mú àwọn ọ̀rọ̀ lórí ẹ̀ náà wá láìmọye ìgbà fún wa torí ọ̀rọ̀ yẹn pọ̀ rẹpẹtẹ ọ̀rọ̀ ńlá ni bọ̀ ká má bàa kó rẹpẹtẹ sójú kan bọ̀ ká lè ní àǹfààní láti understand pé ìgbékalẹ̀ orílẹ̀-èdè tó ń pè ní orílẹ̀-èdè tó kì í ṣe orílẹ̀-èdè tó ń pè ní Nàìjíríà yẹn àpèjúwe yẹn àwọn tó ti ṣẹ́ ń bẹ̀ yìí wọ́n ti jẹ́ kẹ́rì máa yé wa ń sìn pé ìgbékalẹ̀ irọ́ ni pátápátá àwọn làwọn wà nídìí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ níbi ìwọ tó bá dẹ̀ ti ní pé ò ṣe mọ́ irọ́ ni ò lọ́bi kankan ó máa ṣe ní tipátipá dọ̀nùdọ̀nù ni sọtánì kan bá lè pẹ́ bá ìdílé ń ṣe wọ́n ò gbọ́ ní òye wọn ni pẹ̀lú tí wọ́n wù wọ́n tí wọ́n bá fi ojú àwọn tó wà ń bẹ̀ kó máa fi wù wọ́n kó máa fi family mọ̀ wọ́n kó máa fi pín wọ́n mọ̀ wọ́n tó bá wò pé ẹni tó ń control yín sà ẹni tó ń kàn yín mà á ti mọ ọ̀gá yín lókè nǹkan tó bá sọ báyìí níṣẹ́ mọ̀ kójú ọ̀tọ̀ nìyẹn á fi máa gbóhùn etí ọ̀tọ̀ nìyẹn á fi máa gbóhùn ojú ọ̀tọ̀ nìyẹn á fi máa rí wọn ìyẹn á lè understand wọn more better dàn pé kí wọ́n máa kọrin fún yín kí wọ́n máa kọ cross àti reggae wọ́n máa kọ paloma fún yàn àwọn èèyàn á máa jó ìjókújó so gbogbo for every 4 years exercise náà ń ṣe ẹ sára yín sínú òrùn ẹ wá gbọ́n búrẹ́dì 500 sáàárín ẹ̀ kẹ wá jẹun ṣe pé wọ́n fi ń ṣe ṣòpẹ́ pé punishment ni nígbà tó ń dẹ̀ mọ̀ pé ẹgbẹ́ tí bàbá yẹn kan sọ pé òun mẹ́rin tóun ná láti ra ìbò tó ṣe bí Tinubu sọ ó mẹ́rin tóun ná láti ra wọ́n rà á nì ẹ̀rọ àti ẹ̀ ọ̀yà kó business kó mẹ́rin kó kówó lọ àwọn wo ni production àwọn èèyàn ní àwọn ní production àwọn ní material àwọn náà máa fi máa produce ìmọ̀ yìí ni wọ́n ní jẹ́ kí àwọn tó wà nílé kó jẹ́ kó yé wọn sẹ́yìn gbogbo òfin tí wọ́n ti ṣe kọjá tí wọ́n ti jàǹkan rú tí ìyẹ̀ tí wọ́n ṣe fowó agbára ẹ̀ wọ́n fi mú yàn àwọn kan wá bìlẹ̀ sìn pé tó bá ń ṣọwọ́ agbára wọ́n wá mú àwọn ọmọ ọkàn wọn àwọn ni wọ́n ń ṣọwọ́ agbára ṣé wọ́n ní ṣèkà ni ṣé wọ́n ní ṣèkà ni. wọ́n máa ṣe àtòrí ẹni ibi ni wọ́n ẹni ibi burúkú ni wọ́n torí ẹni tó yẹ pé kọ́ máa pa ìran wọn ni wọ́n jú wọn báyìí wọn ní fẹ́ ṣe nǹkan kan sí wọn ò ní fẹ́ ṣe nǹkan kan sí gbogbo àdánwò tó yẹ kọ́ máa kọ ẹ̀yìn sí pátápátá àdánwò yẹn náà fi ń kọ́ àwọn èèyàn tó wà lábẹ́ wọn. àwọn tó ń pa níbẹ̀ ni la sọ pé àṣírí wọn ti kọ́kọ́ tú ní gbogbo ibi tí president Nàìjíríà ti sọ jáde a máa gbé fìdí ìwà ẹ̀ máa gbọ́ ó sọ báyìí ó sọ gbogbo ẹ̀gbọ́n nǹkan tó fẹ́ ṣe ó sọ exactly ni so àwọn ní information lọ́wọ́ ìyẹn olórí wọn ní Nàìjíríà àwọn Nàìjíríà ló sọ so kí ló tún kù fún láti ọdún táwọn kan bá lè máa ní information nípa yẹn tó ń gbọ́ nǹkan tẹ́ ń ṣe wọ́n á ti mọ̀ pé bàbá jimá ilẹ̀ ń bá ti ń pọn ìjẹ́lẹ̀ nǹkan tẹ́ ń ṣe nìyẹn bọ̀sibẹ̀ làwọn abájáde kan wà lọ́ní bàbá wa kan ẹ má bá àwọn àgbàlagbà sọ̀rọ̀ àwọn kan ṣeré kan àwọn kan àgbàbí kan ẹ máa wo pé ṣé orí wọn bẹ́ẹ̀ ni wọ́n ti wọ default ni anyway akígbó ọmọdé lẹ́ẹ̀kan sí mẹ́ẹ̀ká sọ̀rọ̀ jù àti sọ ìta fẹ́ sọ ọ̀dọ̀ yìí àwọn ọmọdé pápátá akí ìyàwó lẹ́ẹ̀kan sí wọn kóṣẹ́ akí bàbá wa olóyè adélé wa adẹ̀kí gbogbo àwọn tó ń ṣe takuntakun àwọn tó wà ní àdáde gbogbo àwọn òṣìṣẹ́ akí wọn kóṣẹ́ ẹ jẹ́ kí n fún bàbá gẹ́gẹ́ fọ̀gbọ̀ láyé láti sọ̀rọ̀ à ń bọ̀ àti ìlọ ẹ̀ṣẹ̀ wọn ó yá bàbá. bàbá àgbọ̀ yín o. alágbé fọgọ́dọ̀ àgbọ̀ yín o ṣé wàá ń bẹ̀. ìta fi ń dòde bargain for God àti ìgbọ́ wọn wọ́n wà nítòsí. a kí gbogbo àwọn ọmọládé lẹ́ẹ̀kan sí o ẹ má gbàgbé fún àwa tí a nífẹ̀ẹ́ sí iṣẹ́ lórílẹ̀‐èdè wa ká kàn sáwọn àwọn flyers tó ti pín jáde àwọn stickers tó ti pín jáde fún wa ká wá wọn kàn wọ́n wà ní gbogbo àwọn ìkànnì wa pátápátá àwọn nọ́mbà pè láti pe àwọn èèyàn láti bá sọ̀rọ̀ wà lórí ẹ̀ láti ṣe àlàyé fún wa fáwọn oníṣẹ́ ọwọ́ ta ní
ìrètí àti ìgbàgbọ́ lórílẹ̀‐èdè wa Democratic Republic of Yorùbá ká máa mú ra sílẹ̀ ni àbí kò yé wa ní dẹ́ ní ẹ̀yìn o ẹni iwájú la máa jẹ́ ká má yọra wa kúrò torí pé kí ni ó ṣe pàtàkì ó ṣe kókó láti dúró ti ìgbékalẹ̀ àti lọ síwájú orílẹ̀‐èdè wa ohun tó jẹ gbogbo alógún ni o ó yẹ ká mú dáadáa ní lọ́kàn ara wa ká máa fi ṣe ìrántí ní àìmọye ìgbà. So, ìta fi ń dúró de Baba Green for God. A kí wa lẹ́ẹ̀kan sí o, àbí kò yé wa? Ní rírọ̀ ẹ̀ mọ́, ìṣe burúkú tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yẹn. A fẹ́ kí gbogbo àwọn ọmọ aládé tó wà lé pápátá. A lè sọ inú ọkàn wa torí gbogbo là ń fi ara gbá oríṣiríṣi nílé. Ó yé wa ṣùgbọ́n ṣe rí ìrìn àjò orílẹ̀-èdè Democratic Republic of Yorùbá. Ó ṣe pàtàkì ó jẹ wá lógún gan torí pé kí ni àtìgbà tí wọ́n ti ń pe Nàìjíríà ní orúkọ tí ò jẹ́ ogun ló jẹ́ nílé ayé oníkálùkù àwọn ọmọ aládé pátápátá ìṣòro burúkú ló jẹ́ àbí kò yé wa torí tí ẹni tó bá máa wọ́n bá jẹ́ mọ̀ ọ́ dàgbé bàbá rẹ̀ sì jáde. A kí gbogbo wa lórí ètò. A kí gbogbo wa lórí ètò fún ti alẹ́ yìí. Ìjọba ẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa. Ẹ má gbàgbé láti bá wa ṣí ètò. Ẹ lè má gbàgbé láti bá wa láìkì ètò yìí. Elédùmarè àṣẹ̀dá adẹ́dàá kò lè fi gbogbo wa sílẹ̀. Mo rí i pé gbogbo wa ti gbọ́ gbogbo ọ̀rọ̀ tí bàbá dẹ̀ sọ gbogbo ọ̀rọ̀ tó dẹ̀ sọ fún wa gbogbo ẹ̀ ló ti yé wa ọ̀rọ̀ tèmi kàn máa sọ lé lórí ni pé gbogbo àwọn tá sì fẹ́ kú lórí one Nàìjíríà Ọlọ́run máa jẹ́ kí àkúkú ẹ̀sìn o gbogbo ẹ̀yin tẹ́ ń sáré kiri lórí one Nàìjíríà yìí Ọlọ́run máa jẹ́ gbogbo yín kúkú ẹ̀sìn ìgbà tí Nàìjíríà yìí bá máa ṣẹlẹ̀ sí gbogbo yín tí wọ́n bá rò pé Nàìjíríà ò ní ṣẹlẹ̀ sí ẹ Fúlàní á ṣẹlẹ̀ sí ẹ àwọn òbílẹ̀ gbá ládùúrà spẹ́tà kí ojú gbogbo á tètè là sí gbogbo nǹkan tá à ń ṣe bàbá yìí ó ti yànyàn náà ẹ̀ tí gbogbo nǹkan tán sí operate tán ní ṣe everything bàbá yìí ti sọ gbogbo ẹ̀ gbogbo ọ̀rọ̀ tí màmá dẹ̀ ti sọ dájúdájú gbogbo nǹkan tí màmá sọ ẹ ti gbọ́ lẹ́nu máyì ẹ ti gbọ́ gbogbo ẹ̀ géènì ẹ má wàá jẹ́ gbogbo ọ̀rọ̀ tá a gbọ́ ní alẹ́ òní ẹ má jẹ́ àfi ọwọ́ òsì ká fi jù nù because ọ̀rọ̀ yìí kò ṣe kókó ṣe wá rí gbogbo iṣẹ́ tá à ń ṣe tẹ́yìn kan tẹ́ ń tàpá sí àbí tẹ́ ń ta ohùn sí ó máa lẹ́yìn o ó máa lẹ́yìn o ṣá ẹ̀jẹ̀ ń bo mọ́bẹ̀ ó máa lẹ́yìn mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí lórí ètò yìí pé Elédùmarè ọlọ́jọ́ tó ní fi wálẹ̀ ilé àtọ̀nà wa ò ní dàrú ojú ta fi ń wo ojú ò ní fọ́ etí ta tẹ̀ fi ń gbọ́ etí wa ò ní di ní alẹ́ tòní ká tó máa kúrò lórí ètò èyí tó bá jẹ́ alákọ̀ọ́kọ́ lẹ ṣe darapọ̀ mọ́ wa ẹ má gbàgbé láti bá wa ṣí ètò yìí láti bá wa like ètò yìí àti bẹ́ẹ̀ náà dẹ̀kẹ̀rẹ̀ láti bá wa
lọ́wọ́ kan subscribe sórí ètò yìí kan náà orí Green for God 24 orí Green for God 24 àti orí G4G support ẹ bá wa subscribe sí Elédùmarè kò ní fi gbogbo wa sílẹ̀ iṣẹ́ tá à ń ṣe iṣẹ́ ìran ni kò ní ṣiṣẹ́ tara iṣẹ́ gbogbo wa pátápátá là ń ṣe ó kàn máa ń yà mí lẹ́nu àwọn tó máa ń tako ìrìn àjò yìí ọ̀nà pé ìrìn àjò yìí ti gbogbo wa ni ti gbogbo ìran ọmọ Democratic Republic of the Yoruba ni àwọn tó ń tako ló kàn máa ń ṣe mí láàánú fún lórí ìrìn àjò yìí èmi ò ní kan láti sọ lórí ìyẹn náà ní alẹ́ òní mo kàn kí gbogbo wa pé ẹ káalẹ́ ẹ káàsán ẹ kúrọ̀lẹ́ whatever ibi tó ní kálukú wa bá wà bọ́ ká tó wá máa lọ lórí ètò yìí pé àmọ́ máa dágbére fúnra wa pé because aago kan ti kọjá ìṣẹ́jú 20 níbi báyìí aago kan láàárọ̀ làwà báyìí wà in the morning ó kí gbogbo àwọn ẹ̀kan sí pé oorun ayọ̀ la máa sùn àní tójú oorun jójú kú ẹni bá wá ní pé ká sùn pé ká má jí òun làwọn ò ní dé bá o gbogbo nǹkan kí nǹkan tó bá wá rò àforí ara ẹ̀ gbé àforí ọmọ ẹ̀ gbé àforí ayé ẹ̀ gbé á dẹ̀ fi gbogbo orí àwọn ẹbí ẹ̀ pátápátá àfigbé mo kí wa ní pé lẹ́ẹ̀kan sí pé ìyókù tún di ọ̀la ó dìgbà ire lójú owó màá rí ire lójú wa ó màá rí o láṣẹ Elédùmarè. Ẹ má ṣe
share, a like here, and subscribe. You're